I confirm. Jesus. Bàbá o lọ mi yé Jésù. Bẹ́ ṣe máa ń lọ fíjì tó, tẹ máa ń gbàwẹ̀ gbàdúrà. Síbẹ̀síbẹ̀ a ṣe tálíkà jẹkútẹ́ ṣọ́ọ̀ṣì lọ. Ọlọ́run máa ń pààyà, ó máa ń pa làlà, nítorí pé wọ́n lè là láyé. Mo sáà ń ké pé kọ́mọ náà lè dákẹ́ ni. Ṣé mo jẹ́ bí gàràtà mo lókun tí wàá fi dúró fún mi tí ì sọ pé ṣe bí ìyá? Ṣé mo tó yàgá sí mo lè bú ọmọ òun? Oko ọjọ́. Ẹni bá sọ pé kò sọ Ọlọ́run aṣiwèrè àbí. Bíbélì náà fìdí ẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni tó bá sọ wípé kò sí Ọlọ́run wípé aṣiwèrè. Áfíríkà tó ṣèkà, orúkọ lóòrò, à ń lọ rẹ̀, à ń bọ̀ rẹ̀. Ọwọ́ àbúrò pé kò sọ lọ́wọ́, wọn má bàa sọ. Ó lè ṣe kankan. Àwọn bá jàbí ọgbó lè jàbí ọgbó. Ó lè jàbí ọgbó. Mo ń jọlá o. Mo ń jọlá. Mo ń jọlá. Mo ń jọlá. Kí ló dé tó jẹ́ pé tó bá ti rí mi ó máa ń wò mí bákan bákan. Ọjọ́ ń bọ̀ tí wọ́n wo bí tíyà ọjẹ́ lára rẹ̀. Tààtà ni ibà ńlá ìgbà mọ̀ yín lórí. Àbórí ń ta yín. Èmi náà burú o. Ibà kan kọ́ yín sára àdá tí mo fi gé kí tó bá fi lè ṣubú parí ti yín bàjẹ́. Wọ́n ní mọ́tò sálà wọn ọ̀bá mi. Wọ́n ní mọ́tò sínú odò mo kó gun lórí à. Kọba wo ní ṣalágbẹ̀dẹ ọ̀run. Kọba wo tí ṣalágbẹ̀dẹ ọ̀run ló rọrin ṣóṣó ló fi lé oṣó lọ́wọ́. Ẹ̀mú kì í múrin tì lágbẹ̀dẹ. Àbà kì í ba nǹkan tì. Ògún onírè ọmọ èrè òṣèjẹ. Ikán ńlá aborí kogi. Ògún gbèmí. Bóògbé ní ojú ti lè rí. Àgbà mọ́níjà. Àgbà kí ni wo? Bóyá kò kúkú sọ̀rọ̀ ọba ìpínlẹ̀ ló bá nù ń bẹ̀ jámọ̀. Ọba ìpọ́nmọ̀ ọ̀dọ̀ ló bá ń ṣe jámọ̀. Ká ní wọ́n bá ń gbàgbọ́ ọlọ́wọ́ tẹ́lẹ̀ ọmọ káàkiri. Jámọ̀ o. Èmi làgbà mọ́níjà. Bá ti sàṣe jẹ́ àgbà Bọ́lá. Rẹ̀bínà ni àgbà Síngí. Mo kàn fi dígẹrẹwu síbẹ̀ ni òkè ṣe máníjà o. Ní late 40 yín, ẹ mórí búṣú ẹnu bíi sínsìn. Ẹ sọ́ di sàmúsà, ẹ ń jẹ́ everyday. Bẹ́ẹ̀ ṣe ti fàárọ̀ ọjọ́ yín bẹ́ẹ̀ ti fi sòsí. Ó yẹ kẹ́ ẹ pokùn so. Kí ló wá dé tọ̀ ọdún kan so? Àmì. Ìwọ ni ìbọn ọmọ kò so ní ọ. Nǹkan kan sì wù yín lára rẹ̀ ju àyà rẹ̀ tó wù yín lọ. Sọ yé ìgbà ìwọ náà tó pákéjì ẹ̀. Sọ̀rọ̀ pé mi ò rí àyà ìwọ ló jẹ́ kí n padà. Ẹ̀yin tó pé láìfù yóò ti balance. Ẹ tún ti ń ṣèlérí fóònù náà pẹ̀fẹ́ balance láìfù ẹ̀. Pẹ̀lẹ́ o balance ajá. Olùlù ló ń gbẹ bí dasẹ́dẹ̀ tèmi ti gbé ní ìdí ìkàlùkàlù. Òkú ẹ̀ parí ká bá rojọ́ o. Kó dìde, èrú gàlẹ̀ kó dìde. Ẹ fọwọ́ lé rán, ẹ fi èmi àti wọ́n lẹ̀ kẹ́ ẹ máa wò wá. Bó o ṣe wá wà yìí ni kò ṣe dàtú. Ẹ̀yin ará ọjà yìí o, ẹ kú ìgbàlejò àbí kí ọmọ ìyá alájẹ. Lónílé, lálejò, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ikú pabiri, abiriku, ikú pabiri, abiri ọ̀run, ẹ mọ́ kú, ojú òpó ṣú, kábíyèsí ìwọ ọba Adédiwúrà, ó wájà lánàá o. Mo rí àbí mo rí rẹ̀. Mo rí rẹ̀. Má ṣe o nílùú àríkọ́gbọ́n o. Màdé yàléyà. Má ṣe o ló má ṣe o. Má ṣe o nílùú àríkọ́gbọ́n. Má ṣe o nílùú àríkọ́gbọ́n o. Màdé yàléyà. Ikú àdúgbò àbírí. Ikú àdúgbò àbírí. Àti tòjé bolóṣà lọ́wọ́ ó kú bàbá lẹ́yìn tó.
ọba ikú ẹni ò mọ̀ sáwùjì ọlọ́bẹ̀ o. àríkú yẹ̀rí ó láàfin. káyọ̀sí olúwa mi kò mẹ́kọ̀ọ́ yìí kẹ́ ẹ pẹ́ bí àwọn àgbà kan àpapọ̀ tí wọ́n pẹ́ tí wọ́n fọwọ́ wúṣọ lè sọ̀rọ̀ káyọ̀sí ìlú ọ̀rọ̀ gbọ́ o ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ti polúkúrú wúṣọ gan ni o nǹkan ọmọ ọ̀rọ̀ gbọ́ mọ́ àròkò ò ní lọ sóko àròdò ò ní lọ sódò bẹ́ẹ̀ bá nílé sẹ́ẹ̀tẹ̀ wàá rí tó wá burú jù nú ẹ̀ tó pa mí lẹ́kún nǹkan burúkú ni kí májèsó tójú ìyá rẹ̀ lọ sọ́run alákejì. ògùn bára ayé ògùn bára ọ̀run. ògùn bára ayé ògùn bára ọ̀run. bára ọ̀run kò fẹ́ bẹ́ẹ̀. ebe ẹ̀ mọ̀ ìyá Àjàní. dáadáa. Àjàní rẹ̀ ó parí iléèwé ó sì wá lọ́sẹ̀ tó kọjá lọ pé kó wá kí ìyá rẹ̀ fóun ti parí iléèwé bó ṣe bọ́ báyìí ló kó sí kànga. ìgbà táwọn panápaná dé àwọn yóò tún ṣìnà wọ́n tún wájú ìwé ọ̀nà fún wọn wọ́n tún délé àwọn ìyá Àjàní wọn gbómi wá. ó kú gbé o. ọ̀tún kábíyèsí olúwa mi má fi mọ̀ ṣọ́ọ́lá mi kí ni bẹ́ẹ̀ ni kábíyèsí ọ̀tún olúwa mi mọ̀ dá yín lò sójú àbí sọ́mu gbígbà tí ó dá bàjẹ́ lójú ẹ̀. ìlú kábíyèsí kò rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ gbogbo àwọn odò táwọn èèyàn ti ń pọnmi wọn lómi ti ń gbẹ wọ́n tún wá láwọn tó ń fọ́ ọmọ lọ́yàn nínú ìlú wa báyìí nísìn ọ̀yàn ti gbẹ àwọn ọmọ ọ̀rọ̀ yẹn fà mọ́ kàkà kí wọ́n fọyàn báyìí wọ́n ní kò jẹ̀jẹ̀ kọjú ọyún lọ jáde lọ́yà àwọn obìnrin ọyàn àwọn obìnrin ti tó gbẹ kí ló ṣẹlẹ̀. bẹ́ẹ̀ni nǹkan kan náà ló ṣe ń fà. nǹkan kan náà ẹkún náà ní gbẹkùn wá. sáyẹ̀tì ẹ̀ tún wá níbi tó tún wá burú sí nísìn àwọn èèyàn sáré nínú ìlú wọn sì ní kan tó ń lé wọn kéèyàn máa sáré gọ́mọ̀nì tó ń lé. ẹni tó bá gbogbo ẹ̀ wá bá a ṣe joyè abọ́bakú ọ̀gbọ̀ngbọ̀n ni à ń sàn náà ní báyìí. ó ní o bóyá bá a bá joyè abọ́bakú ìlú ó túbà yóò tú sẹ́ ṣé ọmọ pé dàlú ní ìṣèlú eégún ní gbowó lóde Ògbólú apènà ló ń gbowó lóde Ìbàdàn amáwo márùn ló ń pa ti Jẹ̀bú Òde ó ní ní pàtàkì náà fi ṣe bẹ́ẹ̀ o ó nídìí o ẹja ṣe bó ṣe yẹ ká ṣe kábíyèsí sífìní kábíyèsí máa ṣe ó ṣe náà làwọn bó bá ti jábọ́ lọ́wọ́ èèyàn ló wà ní ó ṣe ní ó ṣe ní ọ̀tún olúwa mi. ṣé o ṣetán láti jábọ́ ṣé o ṣetán láti jábọ́. Abọ́bakú tìlú wo lálẹ́ bá sọ̀rọ̀ kábíyèsí sẹ́mi ni jẹ́ Abọ́bakú tìlú yìí kábíyèsí máa ń jẹ́ ìdílé wa ọ̀tún làwa ń jẹ kódà wọn gbọ́ ní òtún wa rí bẹ́ẹ̀ nìkan jẹ́ Abọ́bakú abẹ́ gbọ́ ní. aláwọ̀ ewu tiẹ̀ ní ìwọ ni. kò sí ṣé wọ́n ṣetán àti jẹ. kò ṣeé jẹ fẹ́mi mo ti láàánú àlá pé wọn ò gbọdọ̀ jẹ. àwọn a máa lálàá dáadáa wọn fara pẹ́ Joseph. Ìyálóde kábíyèsí. àkọ́bí ọmọ rẹ̀ ọkùnrin ni. bẹ́ẹ̀ adáwọ̀ adarúgbó. ó mà ti rìnrìn àjò ti travel. Ìyálóde kí ló dé tó mú un lẹ̀ fọ́ba lọ́mọ tó kí mi lọ́sẹ̀ tó lọ tó ní kọ́ bá kí bàbá ọ̀tún. àárẹ̀ àná ló lọ. lọ́nà ọdún ọba. bẹ́ẹ̀ ni. ṣúgà já. Ìyálóde. ṣúgà ti padà já. ó gbàgbé kí n sọ fún yín o. ó ti lọ Cairo. òru ló fi lọ mú. àní ò nẹnu ẹnu. nẹnu ẹnu. kábíyèsí Ìyálóde mú un lẹ̀. ó yẹ jẹ́ ni àwọn yẹ jẹ́. ẹ̀yin gbọ́dọ̀ jábọ̀ bá kú lójú àlá. àkọ́bí ọmọ rẹ̀ ti náà lóyún lọ. bẹ́ẹ̀ni kábíyèsí. ọmọ ọlọ́mọ ló ṣe ń ránṣẹ́ ní tòótọ́. ọ̀dà ohun tí mo fẹ́ èyí ló ṣe. ṣé ẹ mọ̀ pé mo sọ pé ọba tá a ní ọba tó ní wọ́n pé ni ẹni tí ọba ti fẹ́ kí ìlú ọ̀dà yóò ṣe nǹkan tí ìlú bá fẹ́ kábíyèsí sẹ́ni tá a bá ti rí ẹ tí ó jábọ̀ bá kú ẹ̀yìn ẹ̀fẹ̀ tó kulẹ̀ fáwọn awo àbí kábíyèsí ẹ̀ sí jàre. àwọn ọ̀rọ̀ ilé ni mo jà wọ́n. tó bàjẹ́ lójú àwọn bàbá ńlá wa kò má ṣe bàjẹ́ lójú wa ó dọwọ́ alálẹ̀ ó dọwọ́ ẹ̀yin amòye. ṣé àwọn náà bọ́lá ti ṣe ìgbà tí ó ṣe é ó ṣe wáyé báyìí gbogbo wa dá màdé alẹ́ alẹ́ má ṣe ó má ṣe má ṣe ó.
ránṣẹ́ sí wa. Káwá bá yín láàfin. Mo wá gbé àpèrè yìí wá kí àjọkù bọ́ sí bí wọ́n bá pèrè. Ó gba ń wá bá yín, wọn gbọ́dọ̀ dúró kẹ́ wá. Ó yẹ ránṣẹ́ sí wa ní. Ó yẹ ránṣẹ́ sí wa ní. Abẹ́ lọ bì kan ìkànnì kẹ́yìn. Mi ò ríbi kan, ẹ̀yin náà mo wá rí o, Ọlọ́run ó pọ́n yín lé, ó di dandan kí n wá ni. Ó di dandan wá o. Kọ́ lè dáa náà mú wá bá yín. Torí wọ́n ní abájọ ògígún nígún. Mo sì rí pé ẹ̀yin méjèèjì pàtàkì ló yẹ yín láàfin. Bí ìlú ti ń lọ yìí náà mo torí rẹ̀ wá rí. Tí gbogbo ẹ̀ tó ń ṣe lògbòlògbò lògbòlògbò. Ọlọ́run má jẹ́ owó. Ọlọ́run má jẹ́ owó. Ẹ dákun. Lórí ọ̀rọ̀ tabọ́bakú yìí náà ni. Táàrí jẹ yìí, òun náà ní fìlú lògbòlògbò báyìí. Ẹ dákun bá ti ṣe. Ìyá wa, ọ̀rọ̀ abọ́bakú tẹ̀ ń sọ. Kèé mọ́ sọ̀rọ̀ tán mọ́. Kódà gbogbo àwọn tí wọ́n ń jẹ abọ́bakú gbogbo wọn ti kú òyìn. Ẹni ó lóyún sínú, òun náà ti sá kúrò. Ẹni tí ń jẹ́ abọ́bakú, wọn ò fẹ́ gbọ́nú ìran wọn mọ́. Ṣé ló dún ọjọ́ ni? Èyí tọ́jú ọmọ ìyá mi tí mo ní kọ́ wá lọ rèé joyè. Ọdún pápá bora ni, nígbà lè ó fi mọ ohun orí mọ́. Nítorí wá ti ẹ̀dùn mi jù ní pé wọ́n bá ṣe pé kì í ṣe pé mo ti jọ̀tún ni kí ló lè nu abọ́bakú. Ìbájọ́ ọmọ gbádùn tájọ́ máa ṣe jọ̀gbọ̀n lórí wọn bọ̀ ni èmi wọ́n mọ oró sọmọ́dì jẹsẹ̀ mú ni àmọ́ oyè méjì ò ṣeé jẹ. Àbúrò mi ti na pápá bora ibi tó sá lọ dé sí kò fàdírẹ́sì rẹ̀ yẹ bọ̀ pa mọ́ pé kí ni. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà bá ti ṣe tájọ àjọba abọ́bakú ìlú náà ní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gan wà lọ́wọ́ tìyín náà ṣé ká bára wa sọ dúdú ọ̀rọ̀ sẹ́ẹ̀ ní bínú ṣé ẹ mọ̀ pórílẹ̀já tí mọ̀ bàá jẹ́ orílẹ̀-èdè tí ń bàjẹ́ o ọdẹ ẹsẹ̀já tó bàjẹ́ láti dìrí orí láti mọ̀ pé ó ti rùn ká tó lọ rè sọ́nù nítorí ẹ̀kẹ́ mójútó yá wà ṣe ẹ̀fọ́ náà lé ogbólẹ̀ ẹ wá kọrí sí lògbò kọ́ papọ̀ mọ́ra àwọn ẹ̀yọ́ ọba wo lẹ̀ kí rí tó wà lórí ìtẹ́ tí ò ló lórí ṣe ara àwọn aráàlú kí lorúkọ ẹ̀tọ́ kí mẹ́rin tán tiẹ̀ tó wá rárá wọ́n bójú wa jẹ́ ńjọ́ tá a lọ pàdé wọn ni wọ́n ní ẹ̀yin ẹ mọ́ sọ̀rọ̀ ẹ̀yin dá ẹ lọ́ba tọ́lọ́ba yóò ló lórí atutù bí omi àmúni mo tutù tí mo fi délé ni ẹgbẹ́ yìí nǹkan wà púpọ̀ jù ẹ bá kábíyèsí sọ̀rọ̀ inú ìlú yìí sáà lóbìnrin ni sáà kò sọ ọmọ obìnrin ìlú ni kò wá rí kankan mọ́nú wọn. Ìyá wa Odídẹrẹ́ ní òun ò ní wà ń kalẹ̀ kí wọ́n tọ́jú òun yàn mẹ́bọ. Bẹ́ẹ̀ ni o bó ṣe sọ Odídẹrẹ́ ṣe sọ gangan nu àwọn tó wà mẹ́gbà tó Odídẹrẹ́ sọ náà sọ̀rọ̀ yìí. a sọ pé kìnìún kan sóòsì bẹ́ẹ̀ ni. Òwe táwọn bàbá wa ti ń pa tipẹ́tipẹ́. Sọ̀rọ̀ sí ló ṣiṣẹ́ tó jẹ́. Yọba ẹjẹ́ mú ṣe lóògùn o. Nígbà tí wọ́n tiẹ̀ tún sọ̀rọ̀ nílùú tá a lọ wọ́n ní ṣe là ń ṣe lẹ́yà mọ́dún iléyá. Wọ́n wá sọ̀rọ̀ sí wa púpọ̀ jù. Ẹ ǹlẹ́ ìyá wa. Kò bàjẹ́ lójú àwọn bàbá ńlá wa kò má ṣe bàjẹ́ lójú wa. Ó dọwọ́ alálẹ̀, ó dọwọ́ ẹ̀yin amòye. Àwọn ibi àkùdé, ìyàtọ̀ ti wọ sínú ilé, ẹyẹ òkè bí ẹyẹ, eku òbí ké bí eku, ọmọ èèyàn kò fún òun bẹ́ẹ̀ bí. Pẹ̀lẹ́ o, ìyá lóde, ìyá olóyè. Bó ṣe wà áhùn, àníbẹ̀ lómi ìlò ìjọba, bó ṣe ṣe wà èrú náà fi jọba. Èrú ni, tó ní ìjọba ti ṣe pé èrú náà fi jọba ni. Ó dáa, ìyá Àníkẹ́ lọ́jọ́ sí, ṣé kò kú bà tó lóyún? Wọ́n sọ fún ẹ pé kábíyèsí ló pa. Àwọn nìkan. Ìyá wa o! Ẹ̀lẹ́, ẹ̀ra, ẹ̀lẹ́, ìyá wa o! Ìyá wa o! Ìyá wa kẹ́pẹ́ o! Ẹ̀lẹ́ o! Ẹ̀lẹ́ o! Kábíyèsí kọ́! Kábíyèsí o! Kábíyèsí o! Ìyá wa o! Ìyá wa o! Ẹ̀yìn ẹ̀lẹ́ wa. Ìyá wa o! Kábíyèsí o! Ìyá wa o! Ẹ̀lẹ́ o! Kábíyèsí o! Kábíyèsí o! Kábíyèsí o! Ìyá wa o! Kí lorúkọ rẹ? Ayọ̀lí ni ìyá wa. Ọmọ ta ni ó ń lẹ̀? Ọmọ Sàlàkọ́ ni. Lágboolé bo? Lágboolé ẹlẹ́sìn. Ǹdé. Ìyá wa o! Ìyá wa o! Ìyá wa o! Ọkọ rẹ̀ ńkọ́? Ìyá wa kódà yìí láfẹ̀sọ́nà. Tí lọkọ ní jẹ báwo? Ìní pínrín. Tí n bá sọ pé o ti dolórí láàfin kọ́. Ìyá wa lẹ́mi náà. Kábíyèsí o!
dolórí ó ti dolórí gbéra lẹ̀. sọ wá ríṣẹ́ tí ń ràn án ni pé ọ sọ fún bàbá rẹ àti ìyá rẹ àti wọ́ fúnra rẹ ẹ̀dùnkú àfojú kan ó ti dolórí. ìyàwó ẹ̀fẹ́ o ìyàwó ẹ̀fẹ́ o. Mo ń ṣeré ni àbí o gbọ́ nǹkan tí ìyá ọba sọ. Wo sórí àwẹ̀lé bó bá pè mí látòní lọ ó ní olórí Ayọ̀lé. Ẹlẹ́ni sùúrù lẹ́nu sínsìn. Ṣó tẹ̀yẹ kó wá fi ẹ́ jẹ ewu ní ààfin kó gbà. Dèpòdépò ó sọ pé ìwọ o, aya ọba o, ọba tó ń pààyàn. Kí tiẹ̀ ṣé wọ́n ló pa ni? Sọ pa ìyá rẹ̀ àbọ̀ pa bàbá rẹ̀. Ayọ̀lé ọba tó ń fẹ́ ní ṣòwò tó ń fẹ́ ní ṣẹ́ṣó. Fiyún lẹ̀ mo yóò fiyún lẹ̀ sọ bí mo ṣe wà yìí bó bá pè mí látòní lọ olórí Ayọ̀lé. Ṣé òun ṣàwàdà ni àbí? A ní ọ̀pẹ̀ mi náà. Ayọ̀lé. Ó ní olórí Ayọ̀lé. Olórí ti bò. Ẹ̀yin ẹ̀ṣọ́ mi ẹ filẹ̀ o ẹ filẹ̀ ẹ̀yin ẹ̀ṣọ́ mi ẹ̀yin ẹ filẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ wo ẹ gbádùn mi tó lù. Ayọ̀lé. Olórí Ayọ̀lé. Olórí ẹ pè mí. Olórí Ayọ̀lé. Ìwọ máa níkà o. Ìwọ tó ń bú ọba nísinsìnyí. Sórí jẹ́ sọ fún ọ. Ìwọ náà ó jẹ ọ̀rẹ́ olórí. Wọ́n bọ̀. Ayọ̀lé. Máa ṣe o ìlú àríkọ́gbọ́ màdé alẹ́ alẹ́ àtọ́. Kábíyèsí olúwa mi. Ṣé bó ṣe máa wà mí nínú tí ìlú ọ̀tún àgbẹ̀dọ̀? Kábíyèsí olúwa mi. Ìlú ò ní tú. Kò tú lórí àwọn bàbá yín. Kò ní torí yín bàjẹ́. Balógun, ṣé bá a ṣe máa wò wọ́n ni táà ní rẹ̀ ní jábọ̀ bá kú? Wọ́n sì ń dá àbá jábọ̀ bá kú lórí ìlú yóò lè túbà kò lè túṣẹ́. Bẹ́ẹ̀ torí orò ní gbogbo wa pátá la sì mọ̀ pé díẹ̀ rà ní ìṣòwò àjẹgbé. Ìtàn tí ń ṣe láyé àwọn baba ńlá baba wa ni kò sì gbọdọ̀ torí yín kọ́ parun. Balógun, ṣebí wọ́n ní kọ́gùn kọ̀ọ̀kan akọ apá òun ló kọ́gùn sílé Èdùmàrè. Nínú ìlú yìí a súnmọ́ ara wa jù ara wa lọ. Balógun, kí wàá ló dé? Kí ló dé? Kábíyèsí, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ẹ má jẹ́ ń tàn yín. Ó yẹ Abọ́bakú kì í so ètò yẹn kọ̀ọ̀kan sọ pé ó dùn mọ́ òun fẹ́ fara òun lẹ̀ kó wọn jẹ́ kì í ṣe sàwámà o. Ó yẹ Abọ́bakú yìí sì ṣe fíìsì róòlù téèyàn sáré lanu mọ́. Èmi ń ṣẹlẹ̀ mi kúkúrú àfọ̀mí agbókó tó wọ̀. Lọ́lọ́ àwọn tó nílé ayé yóò ti rí nu. Àbí bàbá ká ní pé mo mọ̀ pé ń tẹ́ ń pè mí lé lórí ni màá ti ní kẹ́ ẹ fọkànbalẹ̀ látọ̀ kan kí n tó débi. Torí mi alára òfìgbà kankan dúró mò ń ṣiṣẹ́ lórí rẹ̀. Mo ń fi àsìkò yìí sọ fún yín pé ní tí ọjà Abọ́bakú ó wà fún ìwà fúnra rẹ̀. Balógun má fi mọ̀ mí mọ̀ ọ́ jẹ́. Kò sẹ́ni tó ń gbọ́dọ̀ kú ẹ̀ dínà ẹ̀ ń dùn. Kò sẹ́ni tó ń gbọ́dọ̀ kú ẹ̀ tó ń yọ̀. Àtàní ò wá gbọ́ pé òun fẹ́ jà Abọ́bakú tí ó fẹsẹ̀ ẹ̀ wá sáàfin. Balógun má fi mọ̀ mí. Bàbá ẹ fọkàn yín balẹ̀. Màá tì í lẹ́yìn mi gbẹ́gẹ́dẹ́ fún ọtí lẹ́yìn nǹkan kò ní yín sí. Bàbá bàbá Balógun tó bá kọ̀ lókè á fọ lẹ́kọ̀ọ́ mẹ́mú sọ bẹ́ẹ̀ mú. Ẹ̀jẹ̀ ìjọba kó wà ní wà báyìí. Àríkúyà yóò máa ṣe olójú òní lajú lẹ̀ kí kálukú kó o. Mo gbọ́dọ̀ wá jókòó sí mi kí n ká ọ̀bọ tán. Kí n má mọ bọ́mọ mi ó ṣe mọ bí ó ṣe mọ pàṣẹ tí ó mọ múlẹ̀ tí gbogbo rẹ̀ ó mọ dùn yùngbà yùngbà kan máa ní àsìkò tí a kàn ní o àsìkò tó bá dé di wúrà o ń dùn yùngbà ní o ń dùn gẹ́gẹ́ bí abiyamọ tí í ṣe mo bá mẹ́sẹ̀ síta pé mo fẹ́ kọ́mọ mi máa pàṣẹ kó máa múlẹ̀ kó sì dàgbà kó dògbò kó pẹ́ kó gbó kó tọ́ lórí oyè yìí. Sórí ọkọ mi sórí kíní tí ń bẹ lọ́rọ̀ mo jáde tí gbọ̀ngàn ni n tún ní fún ọ rẹ̀ inú kan fi sẹ́nu lásán ni kì í ṣe pé bóyá ó ní nǹkan kan sí lára rẹ̀ pé kíní kọ̀ọ̀kan fi sẹ́nu lásán ni ló bá ti fi sẹ́nu àṣẹ rẹ̀ ó mọ múlẹ̀ ni kò sí ọmọ náà tí ó gbéná wojú ẹkùn láì ṣàwọ̀
àgàgà irú àwọn tí abọ́bakú tí wọ́n fẹ́ foyè lé wọn lẹ̀ tí wọ́n sì mọ̀ pé kò tó hàn tó bẹ́ẹ̀ fúnra ara wọn ni wọ́n wá sí ààfin ni wọ́n wá bẹ̀bẹ̀ lórí oyè tí a ti ń sọ pé kàn jẹ́ tán jẹ́ wọ́n wá bẹ̀bẹ̀ lórí ni yíyan nìkan wá kọ́ wọn ní bó bá ti lè kékeré ní ìta sí tẹ́lẹ̀ ó gbò ó tọ́ ó pẹ́ bí mo pẹ́ tí pẹ́ láyé ó fọ́ pawó ó fèrègì jobi ìrùkẹ̀rẹ̀ tó mú dání yóò yọ yóò dábẹ́rẹ́ àṣẹ ọ̀pẹ kọrin kése lẹ́nu rẹ ọkọ mi irin ní mọ́rin o mọ́rin gidi ṣùgbọ́n gbọ́dọ̀ máa sọ gbòǹbì mo gbónìdè fún ọ kí n tó gẹ́gẹ́ bá bí amọ́ ti mọ̀ sí wò ó lọ́rọ̀ kan ó yà ọkọ mi. ìjọba ẹ má tù ìjọba tí mò ń gbé bá kú mi ní ilẹ̀kùn kékeré ìjọba ẹni bá ní kí n kú onítọ̀hún á kú ẹni pé bá ní kí n ṣàìsàn onítọ̀hún á ṣàìsàn ẹni bá ní kí n kú bí wọn náà kò ní kú kó ṣubú ikú apá méjì akẹfà àwọn apá méjì akẹfà akọlẹ méjì sígbó akọlẹ méjì sẹ́yìn òdì ṣọkùnrin ló máa pa méjì tó kù jẹ èmi ọba Adédùúrà onílọgùn tìlú ìlọgùn. kò sí nǹkan kan mi ìyẹn ò ní. ìjọba ṣé bẹ́ẹ̀ mọ̀ mi ẹ mọ̀ mi dáadáa ìjọba mò ń gbé bá ń kú mi léraléra mò ń gbé bá ń kú lójoojúmọ́ ìjọba ẹni tó bá ń gbé bá ń kú ẹ̀mí ẹ̀ máa ń gùn ẹ̀mọ́ tó náà bá ń kú ẹ̀mí ń gùn mò ń gbé bá ń kú léraléra tí mo ṣàgbó mi kára àjẹbí idán ogun kẹ́mi gùn tó láyé yóò sì kí èèyàn máa ń ṣàkó nínú mi bá ń kú ogun mi á máa lé ní ìjọba ògbélé yóò rí ṣiṣẹ́ fẹ́mi kí n má sọ báwọn. kékeré kọ́ mi ṣe wo gbogbo tó wù wọ́n náà. ìyọba wọn ti rí ìbú yín ni ẹni tó gbowó lọ́wọ́ yín rí ìbú yín ni tí bá mu máa fún pọ́tébù iṣẹ́ wo tí pọ́tébù bá pa olè lórí iṣẹ́ máa cast ó rí ìbú yín ni igun 10 ẹyẹ àkàrà 10 wọ́n wá lọ́pọ̀. gbogbo ètò yìí kò rí bẹ́ẹ̀ o ṣé orí tí mo wí tí mo mú dání. bí ṣe ń wú dúdú ni. kò wá ṣe lójú tí ṣẹlẹ̀ ni ọlọ́ṣẹ́ lọ́s àwọn ṣẹlẹ̀ ló máa ń lò ó iṣẹ́ ṣẹlẹ̀ ni ẹjọ́ mi ní wọn ta sọ́sọ́ wọn wọ́n máa fi pẹ́ẹ́fù sórí ẹ̀ iṣẹ́ ṣẹlẹ̀ ni Yorùbá lórí ìtẹ́jú kó sọ́wọ́ àwọn pípú yìí ṣé ẹ̀ jẹ́ kó mọ̀ pé Yorùbá nínú ẹ tó wá sọ pé àṣẹ mi á múlẹ̀ yémi Yorùbá tẹ́ mọ̀ mi èmi máa fún yèé nílé bàbá yàn kó máa fi bẹ́ẹ̀ ilé wọn ló ń jábọ́ bá kú ilé wa ló ń jọba ṣé wọn rí ọ̀rọ̀ balẹ̀ kan tó máa jábọ́ bá kú ni màá máa lọ bàbá bá kú bẹ́ẹ̀ yàn èmi ọba Adédùúrà alálọ́gùn tìlú lọ́gùn màá fọ bàbá màmí ìjọba wọn bí bàbá là bàbá ọ̀rẹ́ tó máa jòyè lé wọn èmi màá nì tí ló bá bí mi tí mo ṣàgbó mi tí mo ṣàbà ń kú mi tí mo bá bí gbá pátá ti fẹ́ tí mo mí ní ìlú yìí tí mo rẹ́ẹ̀dì láti tó ìlú yìí pé Farouk wọnú ààfin tí Farouk bá bẹ̀rẹ̀ sí ní fún mi lọ́jà tí Farouk ń ṣe dílà mi gbogbo ìlú yìí bí tí báyìí lọ́ọ́ máa ń lójú kékeré báyìí nínú tí mo gbọ́ pọ́tà Farouk tán ìjọba mi ní dẹ́yìn gan mọ́ ìyẹn màá lọ fòye bẹ̀yàn Ọlọ́run má jẹ́ rí ìjọba ẹ wò iṣẹ́ ìṣẹ̀lẹ̀ jẹ́ mú dání ẹ máa lò ẹ máa pàṣẹ ẹ̀yin náà ṣe bí Yorùbá ní ẹ pàṣẹ fún lù èyí tó bá wá bí re tó bá wá bí bàbá ẹ̀ re kó láṣẹ yóò ní múlẹ̀ ẹ wá wà àti máa fi dá èmi Adédùúrà ọmọ onílọ́gùn tìlú ìlọ́gùn Yorùbá ẹ mọ̀ mí o ẹ sọ mọ́ kọ́ má tọ́ mi o kọ́ má rìn mí káàkiri o tí ìfì máa ń kúlẹ̀ o òyìn ń gbé máa ń kú mi o ní sọ gbé mi o n kò ní sọ fún mi ìjọba. ìjọba mi ìlú òǹkọ́kọ́ ìjọba mo rí yín lọ. kọ́wọ́ mi tó tẹ̀lé ní nǹkan tó ṣe fún mi tó sì ní iye tí mo ná. àjọlẹ̀ aya mi. tálàyà rẹ tálàyò sí tálọ́kọ̀ èmi ò ń sáyà rẹ o. Ayọ̀lé. olórí láàfin òun ló ń wò yìí látòní lọ kò sí nǹkan tí ń jẹ́ fẹ́ mọ́ láàrin mi àti ẹ. àṣé lóòótọ́ ni gbogbo ohun tí mo mí gbọ́
lóòótọ́ ni. wípé kí ni. ipò fẹ́ di olórí. èmi fẹ́ di àbí mo ti di olórí mo ti da ayaba ayọ̀lé ló ń wo yìí olórí ayọ̀lé bó bá pè mí kó mọ́ fọlórí sókọ mi látòní lọ. àwọn ilẹ̀ iṣu ohun tí mo gbé fún ìyá mi rẹ̀ ń kọ́. dákun sórí ó mọ̀ kó ṣe sàárà ni ó sì ti sẹ́nu sàárà tọ́ sí ọ ni torí ẹ̀ láyéláyé rẹ̀ jẹ́ wá wí fún láyéláyé rẹ̀ tẹ̀ kú tí báyìí fi lè rí ọ níwájú ilé wa àbí wípé àwọn ọ̀rẹ́ mi sọ fún mi pé ó ní pé káwọn bẹ́ẹ̀ mi bó ṣe mọ́ bẹ́ẹ̀bẹ̀ òsì kódà gbàdúgbàdó gbowó àgbàdo lọ́wọ́ mi rẹ̀ wọ́n jẹ́ ń rí ọmọ o kò sì sífẹ̀ẹ́ mọ́ láàrin mi àti ẹ̀. Ayọ̀lé aya mi ṣé tí màá gbé ni pẹ̀lú àwọn orúkọ tí mò ń ro. tiẹ̀ ti gbé wọ́n pè mọ́ o wọ́n jẹ́ ń rí ọmọ ó dàbọ̀. Ayọ̀lé aya mi. ṣáláyò yẹ mo ní o mọ̀ pé mi láya rẹ mọ́ sórí bó bá ti pè mí látòǹdọ̀ bó bá pè mí padà gan nísìnyìí olórí Ayọ̀lé. Ayọ̀lé. olórí ayaba. àṣé lóòótọ́ ló ti gba aya mi. iṣu ilẹ̀ gbogbo tí mo ṣe fún ọ ó ti lọ bá òun. ìyá wa ẹ jẹ́ ń wà báyìí ẹ jẹ́ ń wà báyìí ẹ jẹ́ ń dúró ẹ̀ kò ní mí lára. bó ti yẹ sí náà ni ṣùgbọ́n mi wá fún ẹ ní yọ̀ọ̀dà lójú ẹ dìde lórí kan. olórí ẹbí Abọ́bakú. Yorùbá. ẹ mọ̀ wọ́ pé mo yàn yín jẹ pé bóyá mo lò pò léyìn lórí àbí pé mo fọwọ́ ọlágbá yín lójú nípa pé kẹwàá bí dípò pé èmi ló yẹ ń wá bá yín lé yín ẹ má rò bẹ́ẹ̀ o ṣùgbọ́n bàbá tó jọ wo bí ìlú ṣe ń lọ lọ́wọ́ báyìí kò ń ṣe tó bójú mu fúrò mi láti pé mo tó wọ́dọ̀ yín kí gbogbo èèyàn tó rí mi pé mo wá bẹ̀bẹ̀. ẹ wá bẹ̀bẹ̀ lórí ìwo ló. ẹ sì lórí ìtàn sọ̀rọ̀ wáyé náà lórí ipò Abọ́bakú tẹ̀ ẹ̀ mọ́ jẹ nídìílé yín ṣé bí gbogbo ìdílé kọ̀ọ̀kan ló yẹ tí wọ́n mọ́ jẹ nídìílé ìdílé tí ń nípò pé Abọ́bakú lẹ̀ mọ́ jẹ ẹ ó ṣe wá dórí tiyín tẹ̀ wá takú tẹ̀ ẹ lẹ́ẹ̀jẹ́. ìyá wa kì í ṣe pé àtàkù pé àjẹ ìdílé wa fẹnu kò pé àwọn òjòyè Abọ́bakú mọ́ láéláé ní tí ń jẹ́ bẹ́ẹ̀ ó ti dà fẹ́yìntì eégún fi sọ nínú ìdílé wa. ẹ mọ́ gbàgbé pé oníkálukú wa ló ní èyí tí ó jẹ́ fún àwọn baba ńlá baba tá a bá dọ̀hún bá ti tilé ayé sí ká tó wá bá wọn. ẹni ẹbí bá bàjẹ́ lórí rẹ̀ ẹni ìlú bá bàjẹ́ lórí rẹ̀ ẹni ohun tó yẹ kán mọ ṣe ń dìlé wọn tọkọ tí ò ṣe tó dórí tiẹ̀ lọ bàjẹ́ gbogbo wa láròyìn o wọn ò sì fẹ́ kó torí yín bàjẹ́ torí wọ́n ní kò bàjẹ́ lórí Olúgbọ́n kò bàjẹ́ lórí Arẹsà yóò sì wá dórí tí ó rí báwọn. ẹ ṣeun ìyá wa ṣé rí ẹrí pẹ sọ nísìn ẹni pé nǹkan gbogbo la ní ìta lọ jẹ fáwọn bàbá wa kí mi ló lè rí ìyìn rí jẹ mi ló jẹ kí n bá àwọn ọmọ ilé wa ṣèpàdé pé àjọ Abọ́bakú mọ́ ìdí ni pé tẹ bá wo bíi ọdún mẹ́wàá sísìn ọmọ ilé wa tó jẹ Abọ́bakú tó 5 tí wọ́n sì ti kú tẹ̀léra wọn láì mọ̀ tí ń pa wọ́n pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kí ló dé nígbà bá wa ń sí lọ bá wọn ìwọ mo wá fẹ́ jẹ́ fáwọn bàbá wa. ọ̀rọ̀ yìí ti yé mi bó bá jẹ́ yìí ò ní ṣé ẹ rí lásìkò tọmọ tèmi yìí ọmọ tèmi tó wà lórí àga lọ́wọ́lọ́wọ́ yìí yóò fọwọ́ pa ó yóò fèrègì jobi yóò dàgbà yóò dògbó kódà ìrùkẹ̀rẹ̀ ọ̀dà abẹ́rẹ́ mọ́ lọ́wọ́ ni torí mi ìyá rẹ̀ náà rí wọn ìṣetán kú ó sì dandan kóun náà pẹ́pẹ́pẹ́ torí mi náà jẹ wọn ọmọ dalẹ̀ ẹ wá wo gbogbo ọdún tí mò ń kà lẹ́hùn gbọ́rọ̀ bí ọwọ́ aṣọ ètò fi hàn pé bọ́mọ mi ò sì pẹ́ tó nù ẹni bá tó ajá Abọ́bakú rẹ̀ bóun náà ti pẹ́ tó nù. ìmọ̀ràn tèmi ò tún wá tèmi àtàwọn ìdílé wa ti sí gẹ́gẹ́ bí ìpàdé ó ní pé bẹ́ẹ̀ bá rẹ̀ tí ó jà Abọ́bakú ìdílé wa ìdílé tiwa àti tá àti ìfìrànlọ́wọ́ ohun tó bá fẹ́ àfún bó ti ká fún lówó bó ti ká fún nílẹ̀ tí wọ́n tà wọ́n fi ṣèwúyè wọn á sì yàn kéré. Abọ́bakú. ìyá wa Abọ́bakú tẹ̀ ń pè wọ́n èyí ti dà fẹ́yìntì eégún fi sọ ní ìsìn bàbá
bàbá Isiaka bàbá Fatai ni mò ń jẹ́. bóyá ọ̀rọ̀ mi ò yé tó sẹ́ẹ̀rí tẹ́ ẹ bá lè gbà sí mi lẹ́nu tẹ́ ẹ ṣe tí mo pè é sí i tẹ́ ẹ jí abọ́bakú yàtọ̀ sówó tí ò mọ wọlé fún yín látàfin látọ̀dọ̀ kábíyèsí fúnra rẹ̀ yàtọ̀ sówó yìí tèmi ó fúnra mi ò mọ̀ sí àìmọye nǹkan ní òtún mọ̀ jáde tó jẹ́ pé ẹ mọ̀ gbádùn ní gbìyànjú bí ìranu ṣúgà ìlú gọ́ọ̀dà sí torí wọn ò rí pé ẹbí ìyàbá ni mí wọn ò rí pé àwọn náà ní tí wọ́n ń dá fún yín lóṣù tó jẹ́ pé ìgbádùn wọn pọ̀ iye kò dábùlà ṣe rí. n ò yí èrò ọkàn mi padà èmi àti ilé wa a ti fẹ́ kó pé àjọba kú mọ́ ń lé wa àjẹmọ́nu ẹ ṣeun o. ọmọ lọmọ lójú abọ́bakú. balógun bẹ́ẹ̀ ṣe ń bà mí tukọ̀ mi ó dàbí pé ibi tó bá máa já sí kò já sí ni balógun ṣé kó sọ́pọ̀ sún wọn ṣé tó bá sún wọn ṣé kó bàjẹ́ ló wà ní ṣé kí kó bàjẹ́ ló wà ní kò bàjẹ́ lórí àwọn bàbá mi kò bàjẹ́ lórí àwọn bàbá mi ṣé bẹ́ẹ̀ ṣe máa wò tí ìlú yóò tún mọ́ mi lórí ni. kábíyèsí ló wà méjì mọ́ ẹ̀kọ́ yẹn kò bàjẹ́ lójú wọn kò fi gbà kan dàbó láyé àrẹ̀sà kò ní dọ́wọ́ ọ̀run kú àga kí tẹ́lú ọmọ káwọ́ lórí ká máa sunkún kábíyèsí mo ń bẹ pẹ̀lú yín. balógun ò sí pẹ̀lú mi balógun ò sí pẹ̀lú mi. bàbá ẹni tí wà lọ́gbọ̀n ẹ̀wọ̀n mẹ́ni tí ń ṣe tòun ń ta eré bí ó ti dáa jù báyìí lọ tọ́kàn yín balẹ̀ mọ̀ sá àbí sẹ́yìn ti ní ọgbọ́n kan tẹ́ fi àdá sí ẹ̀jẹ̀ mọ́. balógun bàbá mo ti wọ̀ tó mo ti wọ̀ sí mo rẹ̀ ní afọ́rọ̀ lọ àfiwọ́ ìwọ nìkan ló kùkù mi ìwọ nìkan ló lè ṣàánú mi balógun ìlú kẹrì ọba rẹ. yóò dọ̀kẹ́ ni wọ́n yín lọ́wọ́ kan ní kése. ọ̀pá àṣẹ. ẹ fi jẹ́ kọ́ ọba pé ẹ pàṣẹ gbogbo mi ó sì bọ̀ sí yín lẹ́nu. balógun bàbá. èmi rí ìwọ rí ìwọ nìkan ló lè ràn mí lọ́wọ́. lọ́nà wo. ó yẹ abọ́bakú ó lè jẹ́ mo forí adé bẹ̀ ọ́ mo fi òkèrè mo fọpá àṣẹ mo fàṣẹ tó ń bẹ lẹ́nu mi tí mo fi ń jọba mo fi bẹ̀ ọ́. kábíyèsí olúwa mi mo jẹ́ balógun olóyin ẹ tún ń foyò abọ́bakú lọ̀ mí kó di méjì lẹ́ẹ̀kan. kò sí ohun tó fi ń ṣe ni. ní tí fi ń ṣe ní bẹ́ẹ̀ kọ́ba lákòókò ẹgbà ọ̀pá àṣẹ nínú yín lè láṣẹ yín lẹ́pa irúkẹ̀rẹ́ yóò pẹ̀ lọ́wọ́ yín kan ní kése kábíyèsí ẹ má fi nà mí mọ́ jẹ bàbá wa ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà ibi pẹlẹbẹ ní ilé lẹ́wọ̀ òye abọ́bakú ẹ má fi lọ̀ mí mọ́ ẹni tí ọba jẹ́ ọ̀jẹ̀ kí n jẹ́ tán kó di pé ẹja fi gun òtòló tó ọmọ ilé kan náà ni wá kó di pé kí n jẹ́ tán ọlọ́rọ̀ mi ní ọ̀sẹ̀ jájọ sí báyìí ìran abọ́bakú máa ń jà ẹ wo tí n bá sọ gbogbo kí ni ìyọ́dà fi pé mo fẹ́ consider kábíyèsí irú ẹ má fi nà mí kábíyèsí. balógun kábíyèsí. balógun sọ wà fìmí lẹ́nu. kábíyèsí. balógun mọ̀ wá tójú sí mi jẹ́ kí ni gan-an kí ni wàhálà ti kóra mi sí kí ni wàhálà ti kóra mi sí sẹ́mi ìrìn jẹ́ méjì pọ̀ tí mo rí jábọ́ bá kú fúnra mi. ọkọ mi àkànní ọmọ ayé ló ìdèrè lọ́gbọ̀n ayé ìyé ni kídèrè má dé ni ọmọ ayé rẹ̀ kí ló wá dé wọn gbóúnjẹ lẹ̀ ò jẹ ìrònú kí ló dé ìrònú tí wàá dorí àgbákòdò kò tí wàá sọrun lójúmọ́ kí ló dé ṣé lórí ọ̀rọ̀ abọ́bakú yìí orí adé ní ọkọ mi ọba dẹ̀ bá lórí ohun gbogbo ni kí ni wọ́n fẹ́ náwó sí nílùú yìí tẹ́nìkan máa bí èèwọ̀ tẹ́nìkan máa dìé lọ́wọ́ mú ọba máa ń pàṣẹ nígbà òkè dábàá ìrẹ́kùn pàṣẹ wípé kí aláago
kó laago káàkiri gbogbo ìlú ní ẹni tí oyè abọ́bakú tó bá wùn láti jẹ ó yọjú sáàfin tìdùnnú la máa fi dá lọ́lá á fi dá lọ́lá á tún fohun gbogbo dá lọ́lá yàtọ̀ sí pójú ọba ó jẹ oyè. ọkọ mi kí ló wá dé àṣẹ wà lọ́wọ́ rẹ àṣẹ sì ń bẹ lẹ́nu rẹ wọ́n pàṣẹ. Ìyọba orí adé. àkókò bí má sọ̀rọ̀ ṣe dáadáa lọ ilé san mi máa ju ẹni ọ̀ká lọ ẹni kò sí ohun tí mo náwó sí nínú ìlú tọwọ́ mi ò tó mo máa béèrè wọn máa dá mi lóhùn ìdílé tó ń dáwọ́ bá kú wọ́n ti fìlú lẹ̀ wọ́n ti lọ mo pè balógun gẹ́gẹ́ bá a ṣe súnmọ́ ara wa balógun kọ̀ jálẹ̀ ó ní òun ò lè jà lọ́pàá. orí adé ẹ kò kú balógun bò ó fẹ́ jẹ méjì pọ̀ ni balógun bò ó nígbà tẹ èrò kún lòlù báwọn tó bá ń jẹ ọba kú tó bá lóun ò jẹ mọ́ ọba pàṣẹ ni ọba ìdábàá ẹ̀yin ẹ pàṣẹ ká láago lu agogo káàkiri ìlú èyí ò sínú kó yé ìdílé kankan mọ́ ẹni bá ti hùn láti jẹ oyè abọ́bakú kó yọjú sí ààfin tìdùnnú lẹ́ẹ̀ fi dá lọ́lá kódà ẹ jẹ́ kó yé wọn pé yàtọ̀ sí pé yóò joyè abọ́bakú á tún ní nǹkan rere nǹkan mèremère mi tá a fi dá lọ́lá àìmọye tí yóò yọjú fa. Ìyọba ìtúdà ẹṣẹ àgbà mi tán lórí pọ kò fún mi báyìí ẹṣẹ. má wàá oní má jẹun yẹn tí kò nínú ọ̀rọ̀ kò sí rònú dáàbò kó wà lọ jẹun wàá rẹ jẹun wàá rẹ jẹun Ọlọ́run ti yanjú àwọn alálẹ̀ ti yanjú rẹ̀ máa wọ ọ. lálejò tọmọdé àtàgbà àtọmídán nínú ìlú kábíyèsí wa ó ní kí n sọ fún yín pé ẹnikẹ́ni tó bá wù kó jẹ abọ́bakú nínú ìlú wa táwa yìí kó máa bọ̀ láàfin kó wá jẹ abọ́bakú kéèrè o mo wí àbí mo wí. ìyá wa ẹ káàbọ̀ o ẹ káàbọ̀. lẹ́kùn sórí yìí ò mú. wọ́n jẹ oyè báyìí nínú ìdílé títí wa wọ́n jẹ òun wọ́ fálára rẹ pé kọ́ alágogo ni àwa máa ń jẹ nínú ìdílé wa bàbá mi tó bí mi alágogo ló jẹ ó bọ́ bàánà ṣe èmi náà dẹ̀ tún bá tèmi ṣe. èmi ò kò ṣe yí padà ni. kò ṣe yí padà láì. wọ́n bínú bàbá ọkọ. mo wíire àbí mo wíire. baálé kí ló dé tẹ́ ẹ mọ̀ ṣe bí ọmọ eke ń gbà mí nà ibi tó bá ti yẹ kẹ́ ẹ bínú ẹ ní bínú bẹ́ẹ̀ ibi tí ò bá ti yẹ sọ̀rọ̀ lẹ́tì mọ́ faraya ẹ dàpọ̀ ṣé tí ń bá ní kẹjá wọlé wá ẹ gbé ọ̀rọ̀ bàǹtàbàǹtà ẹ lọ mọ sọ lójú àwọn ọmọ jèsè. bí wọn kọ ọ̀rọ̀ onílé. ọ̀rọ̀ onílé ṣé bí irú ọ̀rọ̀ lójú àwọn mékè wá ni ẹ dákun ẹ lọ jẹ wọn ní ẹ wá àjọ ìyá bó bá kú àbí lẹ bá pé òtọ sí yín lẹlẹẹjẹ ẹ dákun ṣe é sọ ní àbújábọ ẹni tí ìfà ọba tọ́ sí báyìí ló mọ̀ ń pè lára mu ṣéyìn ò mọ̀ pé yín ló tọ́ sí ni. lọ́nà wo ìjà bàbá kú wọ́n jẹ́ ń tàn èmi ò bá àyàn kankan kú o kó ń kálukú kúkú rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ìdí tí n fi sọ̀rọ̀ ẹ kò rí kò sùn ẹni oníbà tí ń kún kọ́ gbalẹ̀ wọn lọ́kọ́ lọ lè hàn wọn èmi ò bá àyàn kankan kú kó ń kálukú kún fúnra rẹ̀. baálé mi ṣéyìn ti gbàgbé ni ṣé ìrántí pé ayé tí abọ́bakú ń jẹ nínú ìlú wa ẹ̀ ó ju ti kábíyèsí lọ ẹ rántí ó dà àbúrò bàbá yín tí wọ́n gbẹ́sẹ̀ lé ìyàwó rẹ̀ ẹ dákun ṣé kábíyèsí ló gbẹ́sẹ̀ lé ṣé ẹ gbàgbé pa abọ́bakú ni ẹ rántí abọ́bakú àná ni ilẹ̀ mọ̀lẹ́bí tó yóò kàn yín kẹ́yìn náà mọ̀ pé ẹ jogún bàbá yín tí wọ́n sọ pọ́mọlé yín kankan ò gbọ́dọ̀ dé bẹ́ẹ̀ mọ̀ ta ló pàṣẹ hàn ẹ rántí pé kì í ṣe kábíyèsí náà má bọ́ba kú ni. kò ní sóríire mi. ẹ mọ̀ wá rántí tọ̀dọ̀ tèmi o ẹ ti gbà pé ibi tó yẹ kẹ́yìn náà ti mọ̀ pé ẹ nílé sí kẹ́yìn náà mọ̀ ṣe bí àná ń bẹ̀ ẹ mọ̀ gbogbo ogun tá a jà ẹ mọ̀ gbogbo wàhálà tá à ń kojú tó yẹ pé gbogbo tó tọ́ sí wa tó tọ́ sí mi àtàwọn mọ̀lẹ́bí mi lé mi abọ́bakú ti gbẹ́sẹ̀ lé. ọlọ́wọ́n dáa
ọlọ́wọ́ dà fún kíni kẹ́kẹ́ pé gbogbo alásùnkún lọ àfin ni kí kábíyèsí rí ṣe sí i gbogbo àwọn olóyè kí wọ́n rí ṣe sí i kábíyèsí gan òtáṣẹ pa fún un gbogbo ayé tó ń jẹ nínú ìlú àjẹgbé ni gbogbo owó tó fi ń lalẹ̀ gbogbo ẹ̀ ló ń ṣe déédéé tí ò sẹ́ni kankan tí ń yẹ lọ́wọ́ ẹ̀wò ṣérú ayé bí òwò ẹ̀yìn ni mo bí yín ni. tó sì ní o ọba ní ẹ̀fọ́ wọnú kó ti sí láṣìgbé. ọba ní àfọwọ́nú ó bẹ̀ yín náà nígbà tó ń gbàyàwó ẹ̀gbọ́n yín wọ́n ní kò sí ní tá a ṣe sí ìgbà wọn gbalẹ̀ yín náà wọ́n ní kò sí ní tá a ṣe sí ẹ̀ gbọ́dọ̀ dé bẹ́ẹ̀ mọ̀ bó ti wí ni torí tèmi nìkan lẹ́rán ni mọ́lẹ̀ tó pọ̀ bá bí àfọwọ́nú ọyọ̀ òun wá fẹ́ kàn wá ní ìsìn ẹ wá ń forí ẹ fọwọ́ járí ẹ ń fọwọ́ járí kí ló dé. kí wàá ní nǹkan tí wọ́n fẹ́ kí n ṣe. ẹ wo baálé mi ìfi ẹsẹ̀ méjì ẹ padà àfin ni ẹ lẹ̀ tí rò pẹ́ ti fẹ́ jábọ́ bá kú ẹ jẹ́ àjẹ́ ẹ̀ bàbá jẹ́ ní ìsìn èmi náà mọ̀ fọ́ lálẹ̀ yín mọ̀ fọ́ lálẹ̀ yín mọ̀ gbẹnu sí gbogbo nǹkan tó yẹ ń gbẹnu sí ń ganu sí i. ayé sì ń bẹ́ẹ̀ bí ìyá bàbá kú wọn. ayé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. bí yẹn bá ganu sí olúwa rẹ̀ ọ̀rọ̀ ayé jẹ. tẹ́ bá ti ganu sí ní ìsìn èmi náà mọ̀ ganu ká ni àyàwó abọ́bakú tó wá kéré ni wọ́n mọ̀ ganu ká wọ́n mọ̀ fọ́ lálẹ́ kí wọ́n yí kọ́tù wọ́n yí tó sí ń wò báyìí pé ìpè baálé mi morílẹ̀ kan bí ó tẹ́jú mo fẹ́ yọ ṣọ́ọ̀bù. tẹ mọ tán èmi ò ronú bí wò ti ronú àmọ́ ayé tó kọlù àtẹnusán mi sí mo fọ́ fún. ó ṣe ń kọ́ mi. tí n bá ṣe báyìí tí mo já bàbá kú. gbọ́ ọmọ kékeré. sọmọ pé nǹkan mẹ́ta ń bẹ téèyàn máa ń jẹ tí ò ní gbẹnu kọjá. kí ni nǹkan mi. èèyàn máa ń jayé èèyàn máa ń jẹyà èèyàn sì tún máa ń jẹ gbèsè. àwọn onílógún gbèsè a sì ní jẹyà. gbogbo ẹni máa jẹ tí ń bàjá. baálé mi ẹyọ ti gbèsè wọlógún gbèsè a sì ní jẹ gbèsè ẹ mọ fi hàn sí. jẹyà tí mo sọ ni pé àwọn èèyàn tọwọ́ mi jẹyà ọ̀pọ̀lọpọ̀ tọwọ́ mi jẹ gbèsè èmi ó sì máa jayé. ọkọ mi ọ̀pọ̀lọpọ̀ ìyẹn ọkọ̀ gidi ni mí. ó gbọ́ nínú nǹkan tó ṣe ìṣẹ̀lẹ̀ ni wọ́n pé abọ́bakú àrùn tó lọ irun ṣe ẹ̀já yìí pọ̀ gbogbo àwọn ọ̀sọ̀rọ̀ lọ́wọ́gẹ́ tí mo. fílẹ̀ mọ́ lọ bẹ̀ ọkọ̀ gidi ni mí kí ni mo fẹ́ fọ̀ sọ̀rọ̀ ọlọ́run. ó ṣe gbọ́dọ̀ dẹ̀rú ẹ̀ òun kan tó rántí ni pé gbogbo tó fojú wa rí àwọn tó ń ṣe jù bẹ́ẹ̀ lọ gbogbo ilẹ̀ mi ló gbà fún mi ṣègbọ́n ó gbà ó gbalẹ̀ wa. mo á fọgbọ́n lọ bọ́ba pé bí mo ti ṣetán máa jòyè. ṣé orí mi ò sí ọkọ mi mo ti mọ̀ pé o gbàgbé ni ta nípò olówù rántí ni. tó o bá ṣe wèrè fún mi báwọn kì í tẹ̀lé owó sọ̀rọ̀ tó bóyá làákà ni ó sì lè wá. ẹsẹ̀ àbínú ẹ̀ fara ayé fẹ́ bá gbé wọ́n fòye kàn yìí wọ́n fòye kàn lọ yìí àbóyè tó yẹ ká gánà sí i òye tó tọ́ sí wa. tó ti lọ́lọ́ àbọ̀ bàbá. kékeré rí ni ẹbí láì rí ṣé ìṣe gàdúsì ni. gàdúsì kọ́ yìí. olúwa mi gàdúsì ni o. òun náà ni o. níbo ló gbé díẹ̀ kiri. ó ti di mọ́ọ̀sù. ó ti di mọ́ọ̀sù mọ́ lọ́wọ́. ọlọ́mọ balẹ̀ ayé wa jẹ́. àwọn ti pa kádà rẹ̀ dà. gàdúsì níbo ló ti ń bọ̀ pẹ̀lú ìdìtọ̀ gàgàgà o. Gadus be this, na you be this. Kí ni o ti ṣe? Lẹ́nu níbo lọ́lọ́? Orí ẹ bàjẹ́ ni. Ògbérí ẹ ń gbóná. O tún wá lanu pè mí ń balógun. Èmi nìkan nínú gbogbo òwe tán lẹ̀ yìí. Èmi nìkan mójóyè méjì pọ̀. Kárí olúwa mi. Mo jẹ balógun, mo tún já bọ́ba kú. Pẹ̀mí lá bọ́ba kú. Abọ́ba kú. Abọ́ba dá. Níbo lẹ ti ń bọ̀? Ẹ̀ǹkẹ́. Èmi àti aya mi a lọ jẹ̀gbádùn ara wa ní ọ̀dẹ̀ ń bẹ̀ o. Aya rẹ lélẹ̀. Bẹ́ẹ̀ni. Ló ní sulẹ́sẹ̀ bí ọlọ́mọ mẹ́fà yìí. Ètò ọlọ́yin olúwa tèmi nǹkan kí sẹ̀sẹ̀ ràgó ọláyé àlá kí olúwa tèmi kó gbèsè lè. Wà dúró àpè burúkú tọmọ bẹ gbèsè yín. Ẹ lè lọ bí kankan. Wọ́n ń bọ́ sọ̀rọ̀ wọ́n máa ń lọ. Kọ́kọ́dà. Gàdúsì. Mi ò gbé GLK mi wá. Gàdúsì. Mi ò gbé GLK wá sẹ̀. O ti wá rí yìí náà bí gbogbo ẹ ti rí olúwa mi. Ẹ jẹ nǹkan tó yẹ kẹ́ jẹ. Ọ̀dà ẹ wá wà dúró àpè tọmọ burúkú yìí olójú kòkòrò wálé ayé mọ́ yàwó. Ọmọ yìí ó wù mí kí n gbẹ́sẹ̀ lé àṣẹ. ẹ ṣe máa gbẹ́sẹ̀ lé mi ṣé mo yàwó ẹni tí mo jẹ́ yìí. ẹ ti ẹ ní sùúrù olúwa mi jàre mo rò pé rí ẹ dàrú já kí rí ẹ ń gbóni nǹkan tí ẹ. sọ ọmọ tí ń ṣe mí láàánú fún Gàdúsì ó dáa fún jù báyìí lọ́ngbà kan ó lọ sí ayé ẹ ti bàjẹ́. kádà rẹ ti yí padà. ó ti lọ ra àbúrò eyín òkè lọ́hùn ó kú eyín
ní làágùn nínú ẹ bá ń yọmọ kó lára rẹ. mo rò pé ní ẹja ọ̀yà àgbà báyìí jọba. ẹgbẹ́ jìnnà ẹgbẹ́ jìnnà ẹlùmí ẹjọ jẹ yàrá kí ni ìṣẹ̀lẹ̀ láàrin. ah bó ni àbúrò ọ̀yà súnmọ́ bí ní tẹ̀. sọ gbádùn kálá àbúrò rẹ sórí rẹ yìí ni kí ni kálá kí ni sí ọ náà. kí ni tán ti lápá ni ajá. kí ló ṣẹlẹ̀ sí mọ̀ bọ̀ láyìn kí ló ṣẹlẹ̀. ẹ má tọkọ mi lọ́jọ́ ń lọ ní balógun náà fẹ́ gbẹ́sẹ̀ lé mi. yóò ṣe wá gbẹ́sẹ̀ lé ọ. mo fẹ́ gbẹ́sẹ̀ lé sọ́wọ́ dàkú tí ni. mo fẹ́ gbẹ́sẹ̀ lé àbí mo gbẹ́sẹ̀ lé. ẹ dàkú. kí ni sọmọ tí ò rí iná dáadáa iná. kí ni lẹ́mi náà ọ̀ọ́nì làákà olórí ibú. sọmọ tí ń bẹ lọ́wọ́ mi sá. kí ni bẹ lọ́wọ́ rẹ. àlùpà ìdà parada tí ń bá sún ọmọ lórí. wọn ò tí ì bí ọ̀rẹ́ sórí rẹ burú ni. ó yẹ kí ni wọn ì jẹ́ràn wa náà tó wá sọ̀rọ̀ rẹ di kíní tó ń gbẹ́sẹ̀ léyàn kiri sẹ́yìn jágá bí àpótí ìyàwó gàdúsì ló gbẹ́sẹ̀ lé. ọmọ tó tóbi lẹ́mọ. kí ni sí ọ sọ nílà àkàṣọ ọmọ tó ń ṣe sá èmi tí mo gbà ìyàwó kùdùsì sọyọ wà lé fún mi láti gbà ti gàdúsì. ètò tí olúwa ní ilé bẹ́ẹ̀ bá ṣe kórìí rẹ ò pé kíkó ṣòkòtò rẹ kó tọwọ́ sẹ́gbẹ̀. ọmọ yóò wá mọ fásán orí rẹ ti wá. orí rẹ burú. bóyá kí n mú. sọ wá rẹ ọmọ eléyìí o sì ń tó fi ṣe òun ò sì bí ọ̀dà kọ fọwọ́ kàn. ń tàn ní o bọ́n bẹ́ẹ̀ kí n lọ sí kíní. wà á ti ta ni. sọ́wọ́n ni ọgàdì ni sọ́gàdì ni wọ́n gàdì fún. ètò tí olúwa ní ilé pẹ̀lú gbogbo wa. orí rẹ burú. tá a pè ọ sọ̀rọ̀ elétè dúdú bíi táyà mọ́tò. tàbíìsì náà dúdú tó fi mú fóni sọ gbádùn sọmọ tán sọ. ìmọ̀ kan gbádùn. kó dúró bẹ́ẹ̀. má sùn bá mi. ọ̀yà bàbá ilé bẹ́ẹ̀ lọ kọ́nà fún mi. bẹ́ẹ̀ lọ kọ́nà fún mi. wọ́n náà má gàdí fún ọ. bàbá tí wọ́n má gàdí fún ọ. ọkàn tán ni èmi mọ́ gàdí ni ọmọ gàdí fún. sórí ntọ́ fẹ́ ṣe fọ́mọ. kí ni mo fẹ́ ṣe. mọ̀ ṣe kankan fọ́mọ. sórí àánú rẹ̀ ń ṣe mí sórí ọkọ̀ ẹ̀gbọ́n wa bùrẹ́ mọ̀ yín nìkan lọ ta kó fi túnra sí. ó dà pé ojú rẹ tí ò rí náà dáadáa orí rẹ wọ ní làákàyè. asọ́ kí ni mo lórí màmí wọ́n ti bí ọ̀rẹ́ tí wọ́n bá bí ọ̀rẹ́ akọ̀rọ̀ gàdí ọmọ tí wọ́n bá bí ọ̀rẹ́. jẹ́ ntọ́ba náà ọ́ gbariwo. ọ̀yà ọkọ̀ kó máa pẹ́ kí ni èmi ọ̀rọ̀. wọ́n lọ bá àbúrò mi fà. má dáná má gàdí fún ọ. ètò olúwa tẹ̀mí kọ́ máa gbà olúwa tẹ̀mí kọ́ máa gbà. ẹni o máa sí ọmọ bá ikú ẹni o mọ sa ojú yọ lọ́bẹ̀ ẹni o máa sí ọmọ bá ikú. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. ṣé mo wí pé Àánúọlá ti ń ṣàṣẹ́wó. Àánúọlá àṣẹwó Ọlọ́run ò ní jẹ́. tó bá ní ọpọlọ yẹ kó sọ̀rọ̀ fún ẹ wípé àfẹ́sọ́nà ẹ̀ lórí yóò tẹ́ ẹ pẹ̀lú. òun àti boyfriend ẹni ẹ. wọ́n ní ìjọba obìnrin ṣé mo rìn ìgbìmọ̀. kí ló ṣàwọn ọmọ mi. ìjọba yóò kí ní ẹ̀ka ní ẹ̀ má fọyín mi jẹ́. kí ló ti ṣe wọ náà. tó bá ti kó ojú mi lọ ó yẹ kí gba ìtì ẹ̀ ni. màá tún ṣóyún fún ẹ again. tó fẹ́ pa mí ní sápàyàn ni ẹ ni. ká ní pé mo mọ̀ wípé bó ṣe máa digun ẹja sí mi lọ́rùn líle mi ò ní ever close mi rárá. kí ni problem mi now. Wait a minute. Do I look like your father or any of your siblings to him by Have you challenged my authority? ṣé kò ṣe kó ń bá mi ṣe é ọ̀ ń bèèrè lọ́wọ́ mi pé ṣe alágbèémẹ̀ jọ ṣé màá tẹ ṣẹ̀ṣẹ̀ ní àgbémẹ̀ tó ṣe yìí. Yes ma, Àánúọlá ọkọ ń fi ojú ìfẹ́ mi gbolẹ̀ ni. ṣé wàá òkè sórí ẹ̀pẹ́ òun fún mi wá sí ẹ̀tún nínú lẹ́nu sórí ẹ̀dá sí ẹ̀dá mi. kẹ́yìn mọ́. kọ́mọ dàgbà tó yìí kó má dè mú ọkọ tó ń fẹ́ wálé èèyàn kan ṣàlùkọ ẹ lóyún wọ́n wá joyè ayọ̀yún kiri ó kàn ń yọyún kiri ni. Ara ẹlẹ́dẹ̀ ni wọ́n gbé wáyé bí ẹ̀gbọ́n wa ti kọlu ẹ̀ báwo máa ń lóyún. honestly tí o bá ń ṣe kí mi fẹ́ disrespect ó yẹ kí n dàgbà jù bọ orí ẹ̀. lójú tèmi ọkọ̀ tí ò yẹ kẹ́ ẹ wọ̀ lẹ fẹ́ wọ̀ yìí. ìlú wọn dájú ẹ fún ẹ pé mò ń lọ tí mo fi wọ̀ bọ́. ọkọ ojú ọlá tẹ nǹkan ṣé gbogbo ọ̀rọ̀ tó ń bá mi sọ látàárọ̀ ó ṣe ni ó tún dàbí ẹni pé ó jẹ́ kó rí mi sí. That girl, smart, innocent but deadly. wá kọjá mi ó ní gbà. Oyè Ọlọ́run ní járe láburú ṣe rí ìtẹ́ ẹ̀sán yẹn Ọlọ́run ní járe láburú. ṣẹ̀ṣẹ̀ adigunjalè ló ní kẹ́ wá ṣe ni.
tí mi tí kò bá kí n ṣiṣẹ́ adigunjalè láàrin mi àti àmọ̀ kó lè lò bọ́mọ jẹ. You will need to deposit 300,000 naira. Catholic commence just not very approve. Ilé wo ló wá eré tó yẹ kí ire gangan kó mọ stress rẹ̀ kó mọ dààmú rẹ̀ kiri kó tó rí yín. Ṣùgbọ́n wàá yìí gan lòun fún wa láti máa fi jíjà láti máa fi enjoy life ara wa ni kò ní ká máa fi àjẹ ara wa. Kí ni gbogbo ìtumọ̀ eléyìí báyìí? Ṣé òkè ó mí pé wọn ò rán ẹ rí àbí òun yàn rí? Ta lè lè grandma. Kí ló lè ti grandma sọ sílẹ̀ grandma ti mi. Orí mi tóbi. Ìmúkùmù làmúgbálé, ìlòkulò lálómi ẹ̀bá ọ̀dẹ̀. Bá sọ bá gbó adàkísà jẹ́jẹ́jẹ́ àti bá fún ṣẹ̀ṣẹ̀ gbọ́n ti sáwọ́ lọ lé léjì bọ́rọ̀ èèwọ̀. Nígbà bíi pé kò sí kòkòkò lára mi. Sọ̀rọ̀ ohun tí ń sàǹtì rẹ̀ kì í ṣojú lásán. Sórí ọmọ ẹran tí ọkà bẹnu sọ ni yóò kú fojú àgọ́. Ìrọ̀ lọ pa. Ìmọ̀ pèmí lọ́rẹ̀ yín mọ́. Mi ìṣọ̀rọ̀ nífa mẹ́yà láti ìdílé ifá èyí pèmí lọ́rẹ̀. Ṣé ìfẹ́ gbé fa jọlẹ̀ nítorí ọ̀fẹ́ ṣe rí ibú? Àwa wá dàbí ejò tó kọjá lórí àpáta. Ṣé kó kúkú má bí wa sáyé gan? Ṣé kó sọ pé. Kábíyèsí. Mo ń gbọ́. Ṣé rí ní tèmi tí ẹ̀ sọ fún ẹ tẹ́lẹ̀ ni pé nígbà tí wọ́n fẹ́ wọn lẹ́wọ̀n tí ẹ bá ṣe kórè àwọn yìí burú sẹ́ẹ̀ mọ̀ pé ọ̀nà ọ̀kadà ló yẹ kán fi lẹ̀ bẹ̀ wò wọ́n kàn ló lẹ̀ dànù àyè tó wà ń bẹ̀ ọgbà katakata nìyún bá ṣé wá rí kábíyèsí. ẹ̀sìn mi ṣé ẹ rí àyè tán fi ilẹ̀ kọlọ́kọ̀ kọjá wọn ọ̀dà abẹ́ nítorí ọjọ́ iwájú gbogbo òlu ní ọ̀padà ní lárí táwọn èèyàn lówó tí wọ́n fi rọkọ̀ ọkọ̀ ní ẹja máa ń ronú pé kọ́ máa wọnú ìlú ìkọjá kì í sọ̀kadà ẹnu géètì àti wọ̀lú ní kọ́kadà ọmọ mọ́ ìrònú ọjọ́ iwájú ni ọ̀dà. tí Abọ́bakú sọ náà dáa àmọ́ ṣé ẹ rí. ẹ dákun ẹ má máa yọ. ìdè mọ̀ fẹ́ sọ ní àwọn. Ọ̀tún. Kábíyèsí. Kábíyèsí olúwa mi. Ọ̀tún mọ̀ ṣe kùn ẹ́ kùn ẹ́ o. ẹjọ́ ẹ pọ̀ ń tó Ọ̀tún ń tó. ní tí mo mọ̀ ni mò ń sọ kábíyèsí. ẹjọ́ ló gbóhùn mi bọ́ mi ké nìyí ẹjọ́ ló gbóhùn níbẹ̀ ti wáyé ẹ̀rọ ra máa tó. Àwọn tó ṣẹlẹ̀ ìgbà yìí ó ti yàtọ̀ sí omi tuntun ti rú ẹja tuntun ti wọ̀ bẹ́ẹ̀. àbí bàbá. ní tí mo sọ sẹ́ni wọ́n múlẹ̀ ilẹ̀ ya aláṣà ilẹ̀ ya aláṣà wọ́n mú wọ́n múlẹ̀ aláṣà mọ́ kájé wọlé ilẹ̀ àwọn kájé wọ. bàbá bá ti kún un ẹjẹ ayọ̀ àrùn ìdè ń kó. sọ ló ṣe kí tó bá jẹ́ lóòótọ́ àwọn bàbá mi ló tẹ̀lé yìí. àwọn bàbá yín o gbẹ́sẹ̀ lé bó láti pẹ́ ní tí ó ń jẹ́ gbọ́ gangan ní bàbá. àpò mẹ́ta Ọ̀tún mú. ìrọ̀ ẹ má ṣe. Kábíyèsí olúwa àbí mo gbọ́n tẹ́ ẹ ṣe o ayé yín ò ní bàjẹ́ o. olórí burúkú wọn ṣàǹfààní ni gbogbo kíkí tí ń kí yín kò fẹ́ràn yín dénú nígbà bá ní apínlẹ̀ mẹ́ta oyè méjì mo jẹ mo jà Abọ́bakú mo sì jẹ balógun ìlú ẹ má gbogbo nta bá ti pín nínú ìlú balógun mú kan Abọ́bakú mú kan ni ọba náà sì mú kan mẹ́ta wọn máa ṣe ó mọ owó òfin lọ lẹ́yìn. Kábíyèsí ẹ dákun Kábíyèsí mo gbọ́ tẹ́lẹ̀. Ọ̀tún mò ń bọ̀. Kábíyèsí. kọ́ pé balógun Abọ́bakú méjì ló yẹ mí kì í ṣe ẹyọ kan fa. Abọ́bakú. bàbá. Abọ́bakú. bàbá. níbi tá a bá dé Abọ́bakú má fi ìdẹ́rù bà mí o àwọn mú kan ni o tí wọ́n máa ń bá Abọ́bakú kó má Abọ́bakú tí wọ́n máa ń balógun mú balógun èwo ni ọkọ̀ yẹn méjì fún wọn nìkan tó. ẹ ti kó méjì fún mi nǹkan méjì ní mọ. Kábíyèsí ẹ dákun kí ló ń ṣẹlẹ̀ gangan náà sẹ́yìn mẹ́ta la wà ń bí. Ọ̀tún ọ̀pẹ o. ẹ kàn dákun ní sáré bẹ́ẹ̀ mi náà ṣe wà mọ́ ọmọ tán o ìtàn jíbèrè nìkan ni mi ò lè sọ àmọ́ tó bá jẹ́ pé ti tọ̀bọ Kábíyèsí tó bá jẹ́ pé ìtàn tọ̀bọ wọ́n sọ púpọ̀ nípa ẹ̀. Ọ̀tún ṣáà sọ̀tàn mi ṣáà kúkú sọ̀tàn mi. kò ṣe bí ti tọ̀dọ̀ yìí mọ̀ ń sọ ìtàn ta ló fẹ́ sọ tó o bá mọ̀ tàwọn tó ti lówó nílùú sọ mọ̀ tàwọn tó ti sórí ibú ni kí ni ti ń ṣe ọ́ náà tó ẹjọ́ ló gbó ọmọ kékeré ni ọ́ gbogbo ojú rẹ̀ ṣe sáàpá àyàsó pa ọ́ lójú. Abọ́bakú. bàbá. Ọ̀tún òṣò olóyè kékeré lu. èmi náà kéré. olóyè àgbà. ẹ bá bàbá kéré sẹ́mi àti ẹwà nù ẹgbẹ́ ni ebi ẹ̀sán bá bá rẹ lájọ jókòó yè yìí ni. ẹnu bá bá rẹ ọgbà níwájú ọba aládé tọ́ba bá ṣe báyìí tó papòdà sọ ó kú pẹ̀lú ọba ni. Abọ́bakú ikú mi ò dá báyìí o. ikú mi ò tiẹ̀ dá. ṣúgàjà. ó ní ibi kan tá a sọ. má wo kúrò mi o. bàbá ẹ lè kú báyìí. Ọ̀tún. Kábíyèsí ló. tó bá jẹ́ lóòótọ́ la ṣe àwọn bàbá mi ń bẹ lẹ́nu mi. Kábíyèsí. bá a ṣe pin. ọ̀dà àbẹ̀wò ṣé bẹ́ẹ̀ yọ kankan yìí. ẹ jẹ́ ká gbọ́ bá a ti pín. Abọ́bakú. bàbá. a kùn sí mẹ́rin èmi àti òun mẹ́ta Ọ̀tún mẹ́yọkùn bá a ṣe pin. ẹ má gbàgbé
pé ìdá mi méjì ni òun náà yọ̀kan yín náà lẹ́yọ̀kan kábíyèsí olúwa mi o. kábíyèsí ọba pẹ́ lórí ilé lè ní lè pé bẹ́ẹ̀ ṣe fẹ́ pín wọn. kí ló dé. ṣé àmọ̀ pé jọba wa ganu sí bí kìí ṣe kan tọ́tọ́ sí wa o. sọ́jọ́lẹ̀ lè bá lákù bàbá rẹ. kábíyèsí kìí ṣe bàbá rẹ. ilé onílẹ̀ ni bàbá rẹ wá ganu sí. sẹ́mi kọ́ ni mo sọ bílẹ̀ yìí ṣe jẹ́. kábíyèsí olúwa mi. ọ̀tún kábíyèsí ọba ìlú wá ganu sílẹ̀ ìlú ṣé ọba ìlú ò ní tọ́ sí ilẹ̀ ìlú ni. kábíyèsí abábakú ni mò ń bá wí. abábakú ló wá ganu. mi wá ganu sílẹ̀ ìlú. ọ̀hún ágíù pẹ̀lú orí adé ìwọ orí efó lo kà dá fún bàbá rẹ láyé ó ti wẹ́sẹ́wẹ́sẹ́ gbogbo. sọ gbàgbé pé ọba lónìí lẹ̀ ọba lónìí gbogbo ni. kábíyèsí ẹ má bínú èmi kàn wò pé bá a ṣe wá ganu. níwájú ọba aládé àbáwọn ọba tí máa ń dé kórí ọmọ gbòfò ló pé. kábíyèsí ẹ má bínú kábíyèsí lọ. gbọ́dúgbò ẹ̀wọ̀ tún ẹ̀wọ̀ ó ti wẹ́sẹ́wẹ́sẹ́. àbọ̀bàkú bàbá àbọ̀bàkú. ó dà pé kí n mú ilẹ̀ lọ ayé pé kọ́ bá ń fi jóògùn láyà. àbọ̀bàkú ẹ dákun ẹ má bínú ìlẹ́nu ọ̀rọ̀ ń báyìí o ìlẹ́nu ọ̀rọ̀ mo ti sọ fún àwọn ọmọ tó wà ń bẹ̀ ní pé kí wọ́n fa bankú bí ẹni máa kú o yóò ti yé yín táwọn bá ti ṣe wèrè kí wèrè ṣe wọ́n ni o. kò lè ṣe wèrè kò lè gbé kẹsọ́ba kábíyèsí. ẹ má bínú pé mo jẹ́ ẹ má bínú. àbọ̀bàkú má bí kú dẹ́ òbá mi kú dá má lọ bínú kú o. bàbá ẹ má jẹ́ ń tàn yín ẹ̀yin ni kẹ́ ẹ má fà rẹ̀ ló gbà á ti lọ sọ ẹ̀mí ní rọ̀bì kan kẹ́ ẹ jábọ́ látòrí pẹ̀tẹ́ẹ̀sì tó gáadélẹ̀ ẹ kàn síra yín léṣe ẹ lè lo ọdún kan lórí ààrẹ èmi ti sọ ẹ̀mí yín ẹ̀yin ni kẹ́ ẹ má fi àìsàn ló gbà ẹ dúró kẹ́ ẹ jẹ́ àjọ jayé kábíyèsí olúwa mi. àbọ̀bàkú má ní mi lára bàbá ẹ má bínú má ní mi lára bàbá ẹ má bínú má ní mi lára. kábíyèsí olúwa mi ẹ dákun ẹ bá mi lọ balógun bóyá ó ti sin wọn ni àbọ̀fọ̀ ká gbá lórí ẹ̀fọ́rí ti ń fọ́. èmi ti sọ̀kadà kí n tó joyè ọ̀ṣunlá ni wọ́n. ọwọ́ mi ti sáàpá. èmi náà já tíkẹ́ẹ̀tì ní lóṣòdì. àsọwọ́ rẹ wá bàjẹ́ tọwọ́ mi sẹ́kájọ gbára wa létí kámẹ́ni tí ọkọ̀ sórí ibú nu wa. àbọ̀bàkú níwájú mi. bàbá ẹ má bínú. níwájú mi. bàbá ẹ má bínú. kábíyèsí torí oyè náà ṣe fà mí wálé mo ti tẹ̀lé àwọn MC rí mo já tíkẹ́ẹ̀tì lẹ́yìn sáríà. ọ̀tún àrífín ìpọ̀. kábíyèsí olúwa. àrífín ìpọ̀. kábíyèsí olúwa yé. àrífín ìpọ̀. kábíyèsí ẹ jẹ́ mọ́ lọlé mo fẹ́ lọ tọ́ba bí ọ̀rẹ́ mọ́ bàbá láàfin. tọ́ba bí bàbá rẹ yé tó bá jẹ́ pọ̀ tún lọ ń jẹ́ lé bàbá rẹ mọ́ lọ. fìgbọ̀n ò sílẹ̀kùn mo fẹ́ jayé bí ọba o kí bá máa dé bá wọ́wọ́ ẹ̀ ó yẹ kó bá gbà jẹun ní o. ẹ wo àìlájú wálé kí tálùbọ̀ kú wọ ẹ fẹ́ já lọ pa àwọn ọ̀dọ́ ká sígun wọlú. àyẹ̀rọ ẹ̀jẹ̀ àní sùúrù wa ìgbéyàn ní sùúrù ní Elédùmarè wá. yàwó wọn ṣe sùúrù káwọn wọn ṣe kálájú wálé àbí. kí tálùbọ̀ kú wọ láéláé. mo sì lọ́wọ́ kan tí mo rò àbí ká tàlẹ́ mọ́ wọn lọ́wọ́ ni. ilẹ̀ bá mi rè o ilẹ̀ bá mi rè o. ọba ti sọ fún nígbà tó wọn fi gbélé bàbá rẹ ni. nígbà tó gba yàmi tó kí wàá la ní kí sọ fún ọ pé. ọfẹ kú ni ọsọ bá ti sọ̀rọ̀. ṣáyà tirẹ̀ nìkan wọn gbà ní wọn ibi wọn talẹ̀ bá tèmi náà mo ti mọ tí wọn ṣe wọn kó ònú lù ní. ọtí ta tèmi o ọtí ta tèmi o. àwọn ọbẹ̀ sí wọn tàtẹ́ everybody. máa lọ wẹ́n tó máa rà á. mo ti mọ tí wọn ṣe wọn fìlú lẹ̀ fún wọn ni. ìbálò lọ. alayọ ni ẹ wo a mọ̀ yanjú ẹ tó bá yá. àti ìdíje bolóṣà lọ́wọ́ kó bàbá lẹ́ni tó bọ̀ ọmọ bá kú. ọ̀gá tàwa ti fa iṣẹ́ dé ibì kan kí ẹ̀yin tó parí iṣẹ́. ilé kò lè tọ̀nà ìjọba lórí kọ́ ibùdó foundation tó wà lórí ẹ̀gbọ́n kan máa wo tó gbé sukùl bẹ́ẹ̀ bí àìkọ́ àbó orí gan ni. ẹyẹ ilẹ̀ ń sọ ni ẹ̀rọ àgbẹ̀ máa sọ bẹ́ẹ̀ mọ́ jẹ́rí ilẹ̀ tá à ń wò yìí tí bá mú òkúta nísìn tí mo sọ tí mo tàkìtì wọ́nyí òkúta ò lè débẹ̀ ọ̀fẹ́ jù gidi ọkẹ́ náà o àbí kí n mú ìwọ gbó lọ ni èwo làbúrò ọwọ́ gbó àwọn gbó báwo. tí ẹ̀yin kò bá gbàgbọ́ ẹ jẹ́ ká jọ wọ gbó lọ mọ̀nà. ṣé o yín kan tí mo rí ilé kéré o foundation lẹ́ẹ̀kan sọ àmọ́ ní láti kọ́kọ́ wò náà kàṣìṣe wa tó wá bẹ́ẹ̀ nǹkan tó fẹ́ kọ́lé lórí o rí nǹkan tí mo rí. èmi á ti sọ fún yín pé ọ̀gá tàwa ni a ṣe gbogbo eléyìí kí ẹ̀yin kọ́kọ́ parí iṣẹ́ kókó wọlé ló bá tán. wọ́n náà wọlé Allah mo dúpẹ́ Allah náà wọlé ọmọ tèmi náà alo sílẹ̀ tó dédé wà ṣúọ̀ ní ilẹ̀ iṣẹ́ tó wà lẹ́jì tó pé àtìkú làwa ti wá o ọmọ Ṣẹ́gun ni ọmọ Ṣúlọ tọ́yìtì ni wá o. tó bá ti jẹ́ pé ọmọ Ṣẹ́gun ni èyí tó wà láyé Allah ọ̀dá ẹ̀sùn sí ìwọ àrí Ṣẹ́gun ilẹ̀ tó wà ní ibi ilẹ̀ Ṣúlù ni ìwọ ọmọ Ṣúlù Ṣẹ́gun Koko Zaria Papi Kamali MC Musiliu gbogbo wọn máa ń wá sí àyín. ní gbogbo àwọn sọmọrí ni wèrè ti mọ ọmọ Gàmbàrí sọmọrí lọmọ jẹrí Ṣẹ́gun tó sọ ni
àwọn làwọn ń kọ́ síbítà sọ̀kẹ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín. o tó ni. bọ̀dá Ṣẹ́gun àwọn làwọn ń kọ́ síbítà síbẹ̀. kí o kí o má fi bọ̀dá sí Ṣẹ́gun. mo ti gbàgbé pé àwọn èèyàn fi nickname sí bọ̀dá. ọ̀gá Ṣẹ́gun. tọ́ba ṣe bẹ́ẹ̀ ti sìn tọ́lọ́ máa fún wa ní receipt. abọ́bakúta lẹ̀ fẹ́ o béèrè receipt receipt ọlọ́run lòún lò ó ní ìdí receipt ara. tí abọ́bakú ọba ti sọ̀rọ̀ ọ̀rọ̀ àti tèlé. bó ti jẹ́ nìyí. ẹ má bínú ṣé ilẹ̀ oṣù ní sí ọ̀fù. ẹ má bí ẹ gbọ́ wọ́ọ̀rì sẹ́ dígàdì ọlọ́run nílò ẹ já wa lọ ẹ já wa lọ. ẹ gbọ́ tí ọ̀gá ọba ti sọ̀rọ̀. bú bá ṣe ń bá àwọn ẹ̀sọ́ bá gbó sọ̀rọ̀ gbogbo láti kan bí sì pé fẹ́ràn rẹ̀ lọ́wọ́ kọ́ ni. ẹ fẹ́ ra lẹ̀. látẹ̀kù ṣé ilẹ̀ tẹ́gùn ilé ọ̀rẹ́ bàbá ọ̀rẹ́ mi ni tí bá sì ní parọ́ wà láìtàláì ó ti tà fún tó bí abiyàn bí 100 ṣe pé ilé mi ò jìnnà síbi. lẹ́yìn gangan. alẹ́ bí ẹbí 100 ti ta fún. lónìí lásán ìyẹn tí mo ti rí ó tó bí ẹ̀yàn 9 àbí 10. ẹ bá tó sórí ilẹ̀ yìí ẹ ti gbọ́ pòpò tó a rí. ìlú àwọn oṣù lẹ́fẹ̀ẹ́ dọwọ́ sí o. ìyẹn kọ́ ló rán mi sí lọ́dọ̀ mi sí. Balógun abọ́bakú abọ́bakú oyè balógun lọ́ba jẹ́ nílé yìí o kí ló wá sí abọ́bakú. kí àwọn tí wọ́n máa jẹ́ ẹbí ló bá ká ìyá bàbá bá kú. ẹ̀gbọ́n balógun gẹ́gẹ́gẹ́. ẹ fẹ́ sórí ibú láyé yìí. akílọ́fà. wọ́n ṣàǹfààní wo ni ló pè mí ní ìyá Abọ́bakú ní ìsìn àtẹ̀gbọ́n balógun tá a pè mí ẹ̀. ẹ pàṣẹ ayé bẹ́ẹ̀ ni mo sọ. ẹ wo tí ayé yín ọba fẹ́ bàjẹ́ tẹ́ ẹ fẹ́ sórí ibú nílé ayé yín mo sọ ẹ dákun ẹ mọ̀ pè mí ní ìyá Abọ́bakú àbí ẹ̀gbọ́n balógun kankan tẹ́ ẹ ń pè mí o ẹ sọ ara yín kọ́ lòun ọ sọ yín o. ìyá ọba kó má ṣe pé mọ̀ náà ìyá ọba kó má ṣe pé ìgbà tí àwọn arí ìyá ọ̀gá tẹ̀wọ́ àwọn kí ìwọ mọ̀ náà. jẹ́rí kò sí kẹ̀kẹ́ tí ó ṣe yẹn ní burúburú fẹsẹ̀ kọ ìgbésẹ̀ yín ò ní bára yé náà ẹ̀ ní dààmú o. a máa gbé fún yín náà ní ẹ̀sìn wọn gbà lọ́wọ́ wa. ṣé ẹ̀yin ò ní iṣẹ́ rárá ni. ìjẹ́. kẹ́ẹ̀tì ẹ̀ wo tuntun sọ pé ẹ̀yin náà gbòbìnrin lé ń jọ kàn bẹ́ẹ̀yin náà fún ara yín o ẹ ti ẹ̀fẹ̀ yàwó ẹ̀ sì bímọ ẹ wà ń tẹ̀lé ọmọ inú yẹn káàkiri. ètò tó bá ti jẹ́ pé èmi ni amóríyá tèmi á wà ní Kánò wọ̀ láyé. àti ìwọ náà fúnra lára rẹ gbogbo àwọn arúgbó ẹgbẹ́ rẹ tí mo mọ̀ wọ́n mọ̀ tọrọ bára ìtí ọba tọrọ bára yọ ta lùbọ́sà ìtí ọba ta lùbọ́sà yọ ta kòkòmbà ọ̀wárí kankan ṣe nínú gbogbo rẹ̀ ọwọ́ àfìlú yín lẹ̀ ọ̀fẹ̀dẹ̀ yín lẹ̀ ọwọ́ à ń bèdè lédè jẹ́ ọwọ́ à ń tẹ̀lé olórí ibú ẹgbẹ́ rẹ ọ̀ ń tẹ̀lé yàn káàkiri. ìyá Abọ́bakú wọ̀ láyé Haúsá tó bá gbàdúrà àti àdúrà kò bá gbà òun ló tọrọ bọ́ra. àná yóò pè mí ní ìyá bọ́ba ọmọ ẹ̀ fẹ́ pàṣán ayé ni. ìyá wa ẹ má bínú ọjà ẹ jẹ́ kí n sọ́pọ̀tì yín pẹ̀lú nǹkan tẹ́ sọ ní jẹ́ rí àwọn Haúsá àwọn ẹ̀tọ́ ọmọkùnrin àwọn ni àwọn máa ń jábọ́lá káàkiri bẹ́ẹ̀ ni mo sọ fún yín. irọ́ lọ wá pa èmi náà Haúsá gidi tí mo mọ̀ tó wọ́n jọ̀rẹ́ mi tí wọ́n máa ń ta góòdù tí wọ́n máa ń ta oríṣiríṣi kan tọ́jà pé wọ́n múra báyìí gan gbogbo rẹ̀ èèyàn kọ́ ni sẹ́yẹ̀dì àbí èèyàn kọ́ ni kí wọ́n pe Yusufu èèyàn kọ́ ni àwọn yòó náà. ìgànnà kí ìwọ kí o má gba ọmọdé fún èmi kó má gba ọmọdé fún èmi. mo pèrè ẹ̀dẹ̀ àrò àbọ̀dé kọ́ Fáṣọlá ni. ẹ bá wájú. ìwọ sọ pé Haúsá tèmi. ẹ wá gbọ́ ẹ dákun látòní lọ tẹ bá kọjá àyẹn mọ́ kìíní. bẹ́ẹ̀ ni mo sọ ẹ mọ́ kìíní ọjọ́ kọjọ́ tẹ bá kọjá àyìn tẹ bá wá ṣe ìsìnká wa òróró gbóná ní ìdàgbé lórí àwòkí tó bá gbọ́ síríní òróró tó gbóná tó ń yọ eruku yà ìní dàdí olórí ẹ mọ wàá wájú mi. torí pé àwọn kò lè kọjá níwájú ìyàwó bá ká má ti èlé burúkú ni wọn náà jàre o ti ń tòjú ṣé èyàn ò tòlò ní ẹni eré ẹ̀dàrú ni ìyàwó ẹ má bínú ọmọ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ sórí ibi tó bá yẹ kéèyàn ganu sí téèyàn bá lọ gajú síbẹ̀ báwo lójú ẹ o ti rí. ibi tó bá yẹ kí èèyàn kí ọ ganu sí tó bá lọ ga ojú síbẹ̀ ojú èèyàn akọ́dé bí ojú ọ̀fọ̀. sẹ́mi ló fojú bú èmi ló fojú bú ẹ láre ẹ̀yin olórí ibú yìí olórí ibú ọmọ ìgbẹ̀lẹ̀ kí ni jágàdà òkìrì kọ́ ni jágàdà olórí ibú ọ̀pá sílẹ̀ kó o ṣe fojú bú mi ojú rẹ. bá ń ṣe tẹramọ́ torí kò sáṣègbè o Abọ́bakú. ẹni ò máa sí ọmọ bá ikú ẹni ò mọ Saudi ọlọ́bẹ̀. ẹni ò máa sí ọmọ bá ikú ẹni ò mọ Saudi ọlọ́bẹ̀.
wa ó dọwọ́ alálẹ̀ ó dọwọ́ ẹ̀yin amòye. setting view wẹ̀ lónìí. Àmúpa ni mo ní. Ọjọ́ dànù. Èlò lówó méjì. Ó di 4,000. 4,500. 4,000. Ìsọ gbogbo ẹ̀ náà ní sàn. Wọ́n máa náwó káà máa ganu sí. Ẹ ganu sí ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ̀yin ò náwó ìdílé yìí. Ọjọ́ sẹ́nu ọ̀gbẹ́ni. Ṣé ẹ sàn? Tí àwọn gàdú sí ni eléyìí kọ́. Àwọn ilé máa ń gbádùn. Dídé sókè ìgbà tí ìwà rí àwọn àsopọ̀ kó ní. Lágùn mọ́ bọ́lọ́run fẹ́ kí ni ó dé tóbi jókòó. Orí ẹ̀dà ọ̀rọ̀ ni dídé láyé. Ẹ̀yin ẹjọ́ kò tí obìnrin ni iyọ̀ ayé o. Obìnrin ni iyọ̀ ayé o. Ẹ̀yin ọkùnrin ni mo rò pé rí ẹ̀dà rẹ̀. Alátẹnujẹ. Ìwọ jókòó tí ẹ arẹwà. Jókòó báyìí. Kẹ̀kẹ́ ò ní jẹ́. Èmi kò fẹ́ kí èmi kó máa náwó obìnrin wa. Ní sùúrù farẹ̀farẹ̀. Jẹ́ kí mi wá ṣe àga fún ọ wá jókòó sí báyìí. Kó má gbọ̀n. Jókòó sí báyìí. Kó má gbọ̀n. Jókòó sí báyìí. Tó kẹ́yì. Àpapọ̀ má jókòó mọ̀ náà. Kí àwa kí ó kó àwọn ọmọ eléyìí ká lọ kó fún ọ̀gá tàwa. Ká kó àwọn ọmọ yìí ká lọ kó fún balógun àbí kí ló ní jẹ́rìn ìyá ni wọ́n tí wọ́n gbádùn. Àwa náà jẹ́ gbádùn já lọ lo àwọn ọmọ yìí sẹ́jẹ̀. Ọmọ pàwọn náà lọ gbà. Ìgànnà ọ̀rọ̀ tí ìwọ ti aṣọ amúnàkẹ́ ìdání. Èrè ẹ pé. Èrè ẹ kọ́ súnmọ́ yìí. Dáa balẹ̀ o, mi ní ṣe kẹ́kẹ́ fún ẹ o. Ẹ bá ní sùúrù, àwọn bàárà mi làwọn tẹ̀ ń wò yìí. Ẹ dákun. Jẹ́ ká rẹ máa balẹ̀ o. Àwa mẹ́mọ ni o. Ṣọgbọ́ fún wa lẹ́mọ. Kí n tún fún yín lẹ́mu, ṣé lówó tẹ̀sán? Bàbá yẹn lẹ́mu, kí ìwọ kí o má rojojú. Ìgbà kan ní àwa wá síbí, àwa má bẹ́ ìwọ kó má jò kó fún àwa ní emu, àwa kọ́dà wa san owó. Báyìí àwa fẹ́ mú emu, àwa kò ní sanwó. Dájúdájú ìgbà kan lẹ̀ ń yálé sùn, ìgbà kan lẹ̀ ń yá sọ̀wọ̀. Ní ìsìn Ọlọ́run ti dá yín lọ́lá, yóò fún yín lẹ́wọ̀. O jẹ́ o. Ọlọ́run pọn ilé. Kó má gbádùn, kó má gbádùn. Ẹ̀jẹ̀ ò ní tiẹ̀. Kó mẹ́mú mọ̀nà. Ilé gàrú ni. Bóyá mo kálí. Báńbù fún un ní ẹ̀kọ́ máa mọ́jà. Ẹ gbádùn. Ìyá rẹ̀ ń kọ́. Ó wà nílé. Ó wà nílé. Kọ́ ọ sọ fún pé kọ́ rántí owó àjọ o. Ọlọ́wọ́n ọdẹ ọ̀sí. Kò sọ lára ọmọ yìí náà. Ìyàkọ̀ mi. Táni ìyàkọ̀ rẹ̀? Táni ìyàkọ̀ rẹ̀? Abọ̀fẹ́. Abẹ́fẹ́. Sórí pé lórí ibú ni ọ́. Sórí pé ó sì ló ń ṣe. Kí ló ṣẹlẹ̀? Oyè tí wọ́n jẹ níran wa tí wọ́n fúnra rẹ̀ sì mọ̀. Oyè abọ́ba kú oníkọ́kọ́ rẹ̀ ọlọ́jẹ́. Sọ ti rí gbogbo ara tí ń dá nínú ìlú abọ́ òrí. Ẹ dákun ẹ ṣe sùúrù ẹ mú gbẹmí ara yín gbóná ẹ̀gbọ́n ọkọ mi ipò àpọ́nlé tí mo fi yín sí ni kẹ́ ẹ fira yín sí kí la gbé kí la jù tẹ́tí ń pẹ́ sórí pé lórí ibú ni ó sórí pé kiri kan ní ẹ dákun ẹ lóje bẹ́ẹ̀ bá ń jẹ balógun lé yín ṣèbí èèyàn kan ló gbé wọlé yín bọ́kọ̀ mi bá gbé abọ́bakú wá sólè wọ̀ ni ṣé aróyè tẹ̀ ń jẹ tẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ oyè àjẹdálẹ́ ni fún yín tórọ́kọ̀ mi ò jẹ abọ́bakú bó bá jẹ́ tán ẹlòmíì ò tún jẹ́ nù ràn. Mo mọ̀ wípé bó ṣe jẹ abọ́bakú náà ní ìsìn ń dùn mọ́ gbogbo filenge tẹ́ ẹjọ́ ṣe nínú ìlú ń dùn mọ́ ó ti dáa. Sẹ́yìn náà ṣe ni ṣé ń wọ̀ báyìí tẹ́lẹ̀ ni mo pé ṣé ń wọ̀ báyìí ebi lẹ́yìn náà ti múra bí àwọn ará àgbòrò yìí ṣé ẹ tó ṣe bẹ́ẹ̀ sẹ́yìn náà jèrè bẹ̀
ẹ wá ń pariwo gbogbo ogún tó kàn yín ilẹ̀ fámìlì ilẹ̀ mọ̀lẹ́bí tó ń gbà lọ́wọ́ yín sọ́kọ mi ò gbà padà ṣé ẹ jẹ́ nú ọlá wa ṣé ẹ jẹ́ ń bẹ́ẹ̀. ó ti dáa gbogbo ohun tó ń sọ náà ni mo mọ̀ gbogbo ọgbọ́n tó sì ń dá iná ni mo mọ̀ ọkùnkùn mọ̀ pé mi náà já àmọ́ wá gbọ́ wà bẹ̀fẹ̀ mímọ́jọ́ kìíní àná tọkọ rẹ̀ ń bẹ̀ ọ̀fẹ́ tí wọ́n lábẹ́fẹ́ sábẹ́fẹ́ ni wà bọ́ àbábòṣì. ẹ sì yún sọ torí nígbà tí mo dénú ilé ayé yín tòrò ẹ sì yún wá gbọ́ o sọ ọ́rá bó bá kú tó oníkọ́kọ́ rẹ̀ jẹ ìní kí wọ́n rọ̀ lóye. irọ́ lẹ pa. ìní kí wọ́n rọ̀ lóye. ẹ wọ́n gbogbo ẹnu yín sànjà rẹ̀ tí n bá pọ́n yín lẹ́kẹ́ pọ́nra yín lẹ̀ wọ́n ní gbogbo ládàá dáa ṣé yín ló jẹ́ ń bẹ́ẹ̀ ni. sọ bẹ́ẹ̀ bí jàdí sọ yín lẹ́yìn fún mi. ó ń ṣe ní bí ẹ̀fẹ̀. lọ́wọ́ àpò wá sí òbí. sọ́mọ ni ó. mo sì kábàámọ̀ ọjọ́ mo kúlẹ̀ lé yín. wọ́n kábàámọ̀ ọjọ́ mo kúlẹ̀ lé yín. olórí ikú ọmọ. ó ti dà. sọ wọ́n fẹ́ gbọ́ ní ìran tèmi ni mo sọ. balógun wọn jẹ́ wọn ìjà wọn bá kú. abẹ́fẹ́. Bye. Ẹ mọ̀ pé ajá balẹ̀. Wọ́n sáré pé kọ̀dà bí ìtàwọn grammy sí dàlúùtì. Balógun ó yáwọ́ pọ̀ bàbá ò tí ì mú nǹkan. Bàbá kò sí létí ẹran pọ̀. Mo fẹ́ tètè mọ gbọ́n táwọn òbí bá ń sọ. Ẹ̀jẹ̀ kọ́rọ̀ lè bá wà létí ká tó fọmọ rí odórí tì mí. Àdáni mi náà wà ní tètè wá. Abẹ́yẹ̀dì tí o. Ìfúnná ní bá gbọ́ ogun tí mi bá ń sọ. Ọ̀pọ̀ fi wọ́n gbọ́ kó ló pa àṣírí. Wọ́n kà máa ń lójú lọ́ba ara kọ́lọ̀ mọ́ bí kí lọ́wọ́ wa. Àwọn bá kú. Ayé kan Dubai lọ. Dubai là ń jẹ ìlú. Wọ́n yí fàmílẹ́tì ń tutọ́. Ayé tó dànù. Àwọn bá kú. Bàbá. Aládẹ́mu tó ṣe lẹ́yìn. Ikú pa. Ikú lọ jẹ́ o. Gbẹ̀ntàzí ọ̀pọ̀lọ tí ń tan ẹ̀ mọ́lẹ̀. Yà á ṣe gẹ́gẹ́. Yà á ṣe gẹ́gẹ́. Bàbá. Valentine yóò jẹ́ ní rọmù ipa. Ìwọ̀n bá láyé fàmílẹ́tì ń tutọ́. Àmọ́ ṣe mọ́tàn yìí, ayé alákatá dáa. Ayé alákatá dáa. Wọ́n máa rántí pé àwọn aráàlú ń ṣe lórí. Bá a ṣe bẹ́ẹ̀ lábọ̀ wọn. Ìbí ó jìbí. Káwọn náà rántí. Pé bí wọ́n bí èmi. Gbogbo ìgbà tí kábíyèsí bá ṣe bá ìjà sẹ́yìn mi wọ́n sì pẹ̀lú ọba. Kọ́mọ lọ́rùn. Kújẹ́ tó bá gbọ́jọ́ kú rẹ̀ yọ sáré. Èmi ti ṣe tán. Ní tó bá ṣe yín kó ṣe mí. Kábíyèsí. Ẹni wọn kẹran wọlé kọ́ surplus. Ó kì í dín nìkan. A máa sọ, ó máa yíwa. Ẹ jẹ́ ká fún mi níta yín oníkẹ́ o. Ìyẹn máa ń lókun tí a máa fi ń ṣe. Táyọ̀ oníkẹ́ kan. Ẹ̀yìn rẹ̀ tí wọ́n ṣe múlẹ̀ ọ̀yá wá rèé pé aláàgọ́ bá wà mí. Máa wọlé. Aláàgọ́ ọba. Bóò ló ṣe mọ̀ pé mo jẹ́ sọ́ba? Ìyá wa ni wọ́n, ìyá ọba. Wọ́n bá wá rí báwọn. N ò fẹ́ kọ́ tọ́ná fún mi o. N ò sì fẹ́ fi dúdú pé funfun fún mi. Bó bá ti rí gan-an ní ọ̀láyé mi. Rí mo mọ̀ pé láàfin ìwọ lọ tún súnmọ́ ba. Tọ́ba mọ́ fàmọ́ra ju àwọn tó kù lọ. Mo ṣàkíyèsí nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lọ́gànjọ́ òru, kìíní wọn lọ fèrè, yóò lọ fèrè, yóò lọ fèrè. Béèyàn ní wá ń lọ fèrè ní o. Bẹ́ẹ̀ranko ní kọjá fèrè ní o. Báǹjọ́nú ní o, kò yé ń tó. Mo wá fẹ́ ọ̀láyé mi, kò làhàn mi. Ìyá wa, kò sí kankan tí ó ń kọjá ní ààfin yìí tí à ní rí.
tí abẹ́rẹ́ bá jábọ́ ní ààfin ìyá wa a máa rí èmi àti olórí ẹ̀ṣọ́ àtàwọn ẹ̀ṣọ́ tó kù lájọ máa ń wà ní ààfin títí tílẹ̀ máa fi mọ́ àdẹ rí ìkọ̀kan tó kọjá ní ààfin ìyá wa. èyí ń pé mò ń parọ́ nù. ìyá wa mi tó bẹ́ẹ̀ mi tó bẹ́ẹ̀ mi tó bẹ́ẹ̀ ìyá wa mi tó bẹ́ẹ̀. mọ́ ọ lọ. ọ̀dà. wá báwo ni báwo la sọ gbéyàwó. lóńdó lágbà mi kó lóhun tí ra sọ gbéyàwó tèmi. ó tí ra. ṣé mo ti ra tọ̀dọ̀ rẹ ni. wo mo ti rà á. mo bọ ọyọ ilé ìjà ṣètò mi náà. ọkọ mi máa ní ó mà ló ń dára fún mi. wo kí n tó béèrè báyìí tẹ́mi kí n tó béèrè tẹ́mi. alálùbáríkà ọkọ mo bọ ọdún pé wo mo tún wà mọ́ gbàdá lọ mi lójú à pé tí wọ́n bá fẹ́ra yín lọ ní kó túbọ̀ mọ̀ ṣètọ́jú rẹ̀ ju ṣe ń tọ́jú rẹ̀. àríyá àtúbọ̀tán ọ̀rẹ́ mi. kódà wo àdúrà tí màmí gbà fún mi lójoojúmọ́ ni o. àdúrà wọn ó sì gbà láṣẹ lójú à. so wá rí bàbá mi kò dákẹ́ àdúrà lórí ọ̀rọ̀ ọ̀hún rárá. ọ̀rẹ́ mi. elédè ọ̀sẹ̀ tèmi náà. kọ́ni wọ́n rí mi. kọ́ni wọ́n rí mi pé ní ẹ̀dà àrùn tọ́ba. tọ́ba tó pariwo màá nà ẹ́ lò ká ìrí ẹ̀dà. ìgàdá olórí burúkú eléyìí ni abu ọ̀gá tàwa. tó ó ní ó bú balógun mọ̀nà. ó ní. wọ́n ló bú balógun jọ ni àìkẹ́ ti tiẹ̀ ó ti bunibuni fẹsẹ̀ kọ́ báyìí o ẹ ti tiẹ̀ ó ti dà mọ́. ìgàdá kí àwa kí ó gbé àwọn eléyìí ká ló gbé fún bàbá. ìgàdá. ohun lẹ́nu ẹ̀ rí ẹ burú. kí ni kẹ́tọ́ jẹlẹ̀ báyìí. kí ni ọ̀nà ìjẹ́ síbẹ̀. ìgàdá tí àwa wá gbé àwọn méjèèjì tí balógun kò bá fẹ́ eléyìí a fẹ́ eléyìí èyí tó bá kù èmi àgbẹ̀. mo tún lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀ o. ẹ̀jẹ̀ ìgbọ́ràn mo rò pé ní ẹ fẹ́ kú. torí tiwọn náà aburú. pìtìpìtì ayé fẹ́ bẹ́ẹ̀. tó rabaraba ayé àbọ̀ ìwọ. èmi rabaraba ọ̀yá dá gbé wọn dán wọn á lọ yẹ ẹjọ́ lóhùn. ọlọ́fẹ̀sẹ̀ náà yọ kú ọ. àti tó jẹ́ bolóṣà lọ́wọ́ ó kú bàbá lẹ́ni tí ó bọ̀ àbọ̀ bá kú. wo ìwọ rárá fọsán mo gbọ́ mo fẹ́ máa kán nínú bẹ́ẹ̀ wo ìwọ ni mò ń wá bọ̀ o. a ní àwọn ẹ̀ṣọ́ abọ́bakú wọn ti gbéyàwó rẹ lọ èmi mo gbọ́ tó wíwùn. dákun ibo wọn gbé lọ. ọ̀gbẹ́ni mi ò mọ ibi tó gbé lọ mo ní àwọn ẹ̀ṣọ́ abọ́bakú ti gbéyàwó rẹ lọ. orí mi ibo wọn gbé gbà. ibo ni wọn gbé gbà. ọ̀gbẹ́ni bá ń takà máa lọ. ẹ gbọ́lẹ̀ ẹ mọ̀ ká ẹjọ́ àbúrò yín tó pè é lábọ́bá ṣòfò làá fi sun o ẹ wo níta àwọn làmọ́ tá a sì mọ́ làmọ́ o ajá náà yóò lè bugi jẹ o àpọ́n dára ń fẹ́ o a ti pọ́n ilé tó nù rí o ṣe àwọn àpapọ̀ tó sọ pé òun mọ̀ ní pé èmi àti ìyàwó mi àdájọ́ bí àwọn sójú ọ̀nà kó tó lọ àmì ìṣẹ́jẹ̀. ẹ̀ka sẹ́rí èmi ò ní ẹ mọ̀sẹ̀ kankan o ṣùgbọ́n fẹ́ ó yẹ yín pé kì í ṣe ìgbà tó dégbò olúkànbí là kọ́ ké sí o inú ìlú yìí ìgbà tí àwọn ọ̀dọ́ òòlù tá a bá sígun òòlù agbára yóò ní ka mọ́ ẹ̀yẹ yẹn burúkú yìí ẹ wo làwọn bíbí tàwọn ọ̀yọ́ dáadọ́ kí tẹ́ bá ti rẹ̀ fún wọn. kí tí wọ́n yìí jẹ́ ràn wá àbí wo làbọ̀ bá kú báyìí. tí bá sì pa mọ́ra kò ní dáa kéèyàn mọ́ mú tí ọba dáa kó dáa mọ́ra ó kálukú lójú òye nílé bàbá rẹ̀ mú òsì sàyọ́ kúrò sóyè nígbà tó tọ́ sí ìdílé wa náà sọ pé tó àwa là ń dọ̀tún bóòlù ṣe wá jẹ́ tẹ́nìkan tọ̀ lẹ tẹ́nìkan mọ̀ fi mú kótó onítọ̀ ẹ tó bá tọ̀ ní kó fi mú kótó ààrẹ o àrífín yìí pọ̀ jù láàrin mi àtàyè abọ́bakú ààyè tó yẹ kí jókòó sí ló jókòó sí mo sì sọ fún pé kọ́mọ́ sáàyè rẹ̀ ṣe ló ń fi mú dá mi lóhùn imú ló fi dá mi lóhùn mi ò rí rẹ̀ rí o. gbogbo ọ̀rọ̀ tá a bá fi lọ́ba kọ́ lọ́bọ̀ dáhùn sí torí gbogbo ọ̀rọ̀ kan náà ni ọjà lè lẹ́nu ẹni ó ṣe làákàyè bẹ́ẹ̀ ni mo sọ fún yín akọ̀dà lọ́pọ̀lọpọ̀ akànjọ́ ń wò lẹ̀kẹ́ ni
àmọ́ ẹ jẹ́ ń sáré tàn mọ́lẹ̀ fún yín torí ó dà pé inú òkùnkùn lọ́pọ̀lọpọ̀ wà. Oyè tí mo jẹ méjì ni yàtọ̀ sẹ́lẹ̀ yọ kọ̀ọ̀kan bíi tiyín. Mo jẹ Abọ́bakú mo sì jẹ Balógun. nígbà yóò wá kó ṣe báyìí Abọ́bakú náà fún ẹjọ́ kí n gbẹ́nu sọ́hùn. òjò mi ń rọ̀ lọ́kè ìdámọ́ ní òtútà ni. Bọ́ba bá kú èmi rò bí kankan náà yan bàbá kú o. Fún díẹ̀ yìí Abọ́ba jíròrò ní mí, Abọ́ba gbádùn, Abọ́ba wọṣọ, Abọ́ba ròde, Abọ́ba káwó, Abọ́ba náwó, Abọ́ba jáyé ní mí. Kán bá mẹ́jọ mi wá sàfin pé mo já máa ń wò ó nígbà bàbá kú sí mi kọ́ máa tẹ̀lé. Ẹ jẹ́ àmọ́ ń tàn sí o, ẹ jẹ́ kó ń kálukú ọ̀tọ̀wọ́ ọmọ rẹ̀ bọ́sùn. Ẹ má fi ti ọkàn mi, ẹ má fi kàn lọ́rùn, ẹ má jẹ́ àmọ́ bínú ara wa ká máa sọ́ra wa látàláàfin yìí o. Ojú bá ń lọ. Ọ ṣàkíyèsí ara rẹ pé ètí ìkú ọ̀hún sì ń rùn. Bẹ́ẹ̀ ta ni ń sọ̀rọ̀? Lukosi. Kẹ́mi ni ta ni ń sọ̀rọ̀? Bàbá olùsí àbí kí ni òye? Lukosi. Olùsí ní jẹ́ olùsí. Wọ́n sáré yín nílẹ̀ kan tó fi yín sọ̀tún kó jẹ́ pé yín náà gbádùn. Mo ti ju kábíyèsí. Abọ́bakú tó yí bàbá rẹ̀ ọ̀gbádùn. Àwọn tó tóbi ìdílé yín ọ̀gbádùn. Abọ́bakú tó gbà ní máa ń kìlọ̀ fún wá sọ̀rọ̀ sáwọn olóyè mi ṣàkàṣàkà. Lukosi ẹ̀rọ Abọ́bakú lẹ̀ ẹjọ́ ìjà yìí ọba. Kábíyèsí olúwa mi o. Ẹni àjọjọ́ ta ara wa láàfin mọ́ra rẹ̀ ọkàn fẹ́ kọ́ àwọn bàbá àtàwọn ìyá iṣẹ́ mi ni. Àmọ́ ẹ jẹ́ kó ń kálukú tọwọ́ kọ́ ọmọ rẹ̀ bọ́sọ́ o. Bàbá jẹ́ pé inú àfin yìí ń bí yín àbí inú mi ní ń bí yín láàfin bóyá kẹ́ kó lẹ́kẹ̀ẹ́ mọ́ wọ̀rí máa jọ yẹn yín mọ́ tèmi. Fẹ̀kan tẹ́lẹ̀ oyè méjì mọ́ jẹ́. Àtórí àtọrùn kò sí ìtẹ́sẹ̀ ò lè gbé sáré o. Méjì lẹ̀kẹ́ yín máa kó kọ́rùn ọ̀hún sí ní wọ̀ mi. O ò lè jẹ̀yà lóde. Pátápátá máa sì sùn àpò rẹ̀. Bẹ́ẹ̀ ni màá jẹ bàbá lóde. Ẹ jẹ́ àmọ́ ń tà sí. Abọ́bakú àwọn wà jẹ ogun yàfin kí nìkan náà. Bí n bá jọ yàfin tán a sì sọ àfin di kòríkòsù èmi àtọ́ba nìkan yóò padà kú torí wọ́n ti ní kò ní burúburú títí kọ́mọ́kẹ́ nìkan mọ́ ni ẹni tí ọkàn mọ́ ni láti mọ̀ òun ló sì ti ń fojú hàn yìí èmi nìkan yóò padà kankan bá. Ṣé ìwọ ni kò máa ṣe mí Abọ́bakú kùnrin àwọn sì máa fi kú dé ọba ní máa fi kú dé ọba kí ni gan. Èyí ò tún kéré nínú gbogbo tí mò ń sọ o. Ṣé ẹ mọ ìyáṣẹ́ gí ológì? Ìyá yìí ń pọ́n ẹ̀kọ́ nínú kòkó orin lánàá. Wọ́n ní Balógun àtọmọ rẹ̀ sì gbàgbẹ́ kọjá torí pé ìyáṣẹ́ gí ológì yóò tètè kí Balógun. Wọ́n sì fẹsẹ̀ dá gbogbo ẹ̀kọ́ tí ìyá yìí ń pọ́n nù lórí iná. Tọ́yẹ kó rí bẹ́ẹ̀. Oúnjẹ ayé ọba. Wọn ò fowó tọ́ ẹ̀. Ṣé gbọ́ kábíyèsí? Kábíyèsí ọjà ayé ọba ni. Òun ti wá ní. Ayékáyé. Ó ti yé mi. Kábíyèsí àròjinlẹ̀ ló yẹ kí ọba ó ní kò yẹ kọ́ba ó rò àròpin. Ẹ ti ro àròpin lórí eléyìí tó jókòó. Táwa ni eléyìí o. Ìwọ ni. Àbórí ń ta yín ni. Kò ní dá fáwọn tó Bàbá òsì. kò ní dá fáwọn tó Òsì bẹ́ẹ̀ ta yín sá. O sọ ọ́ tàwọn tó ní mọ̀lẹ́bí rẹ̀. Ẹni tó ń bá sọ̀rọ̀ yìí tí a bá ní ká dálẹ̀ ká tó sa sọ̀rọ̀ tó yẹ kọ́ mẹ́lẹ́ yìí sọ ojú bá bá tó tó bá rẹ lọ ọ́ dàgbà sára. Àbọ̀ òní bí ti ń ṣe ìfẹsẹ̀ lẹ́nu. Bàbá ọ̀tún ṣé ìbá ṣe pé kábíyèsí ń bẹ lórí ìjọ ìbá ní ò ní dá fáwọn bàbá yín. Bàbá tó bàbá rẹ̀ wà ní ikú rẹ̀. Sọ wàrà àwọn tí wọ́n wá fẹ́ bú lọ́dọ̀ tèmi wọ́n ní lárí ìjọba yẹn lọ. Bó o lọ ṣe ní lárí ìjọba. Ìrántí a ní ìṣoge tá a bá ń kọjá wọn kì wá sáàkì láì jọba. Ojú kòkòrò lọ́dà rẹ̀ tiẹ̀ láàmú. Ìwọ tó ń jẹ Balógun tó lọ ń jẹ Abọ́bakú orí burúkú méjì. Ẹ máa gbọ́ lòsì èèyàn. Ọ̀tún tí ìwọ nìkan ló jóye àti bàbá tó kó bá. Ọ̀dà pétélọ̀ kan náà níjọ́ rán fìlà fún yín. Àtijọ́ tó ti dé fìlà wọn ọ̀pọ̀ sọnà sí rí. Fìlà tá ní ọ̀sọ́nà sí èmi. Ọ̀nà tó sí fìlà tèmi tèmi dé ojú. Òṣọ́nà ń bẹ ní tòótọ́. Tó ń dé fìlà òsì. Ẹjọ́ rẹ kọ́ èyí lè sí fìlà mú lé mo sì fìlà mú ni. Ọ̀gbẹ́ni òsì ní ta ọ̀gbẹ́ni òsì ń ta ọ lọ́wọ́. Ẹni gan mọ iye oyè yìí ẹ mọ iye oyè yìí odidi ọ̀tún ìlú. Ẹ wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹjọ́ fún àwọn wèrè. O sì yẹ kábíyèsí ọ sọ̀rọ̀. Ẹ sá sọ fún wèrè. Abọ́bakú Abọ́bakú má dọ̀tí mi àbí kí ni gan-an kí ni Abọ́bakú Abọ́bakú ọ̀ ń wọnú mi o Abọ́bakú ọ̀ ń wọnú mi o ọ̀ ń wọnú mi. Ẹ jẹsẹ̀ mọ́lẹ̀ bá mi sọ lójú àwọn alágbàkó. Ẹ jẹsẹ̀ mọ́lẹ̀ bá mi sọ lójú àwọn alágbàkó. Wọ́n bá pàdé lọ lágbàkó. Òbí tẹ́ sọ̀rọ̀ tí ń fọ́tọ́ gbogbo ẹnu nírùn yìí. Ó lò sí. Eyín rẹ̀ ò ní pẹ́ jọ bí eyín késàrì èmi mọ́ sábẹ́ fún. Kábíyèsí ẹ bójú mi jẹ́ lójú àwọn ọmọ wèrè. Níwájú mi Abọ́bakú. Gbogbo ẹ̀yin tẹ́ wá rí ibi tí kábíyèsí ti para fún mi ẹ̀ ní kúrì èmi mọ́ sábẹ́ fún yín. Kábíyèsí ó ní kúre. Ẹ má bẹ́ẹ̀ tí máa ń bẹ̀ mí o. Tẹ̀ tí máa ń bẹ̀ mí pé kí n wá joyè padà. Àwọn tẹ́ bá padà wá bẹ̀ mí fẹ́lẹ́ yìí. Bàbá oyè méjì tí mo bọ́ lẹ́ẹ̀kan ní fi gbà ìwọ
ó yẹ wèrè tó jẹ tí ń gbọ́n kò ní dá fóyè ẹ̀ má jó ìyẹ́ mọ́ tèmi èmi mọ sọ bẹ́ẹ̀. ọmọ bá kú. àti bàbá yìí ẹ pa mi dé mo ní ẹ pa mi dé. ọmọ bá kú. àti tó jẹ́ bọ́lọ́ṣà lọ́wọ́ ó kú bàbá lẹ́ni tí ó bọ̀. ọ̀rọ̀ balógun la fi wá sùn o. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ká balógun wọ́n sì rí i pé kí sóbìà tó dégbò olùkọ́bí là á ké sí o. balógun sọ gbogbo àwọn oúnjẹ àrùn ìdánilébọ̀ tán o. àbí. bẹ́ẹ̀ ni ó ti gba ìyàwó ọ̀rẹ́ mi kò sí múlẹ̀ àkọ́kọ́ mọ́ nílùú wa. kábíyèsí àwọn olè gbà wọn àlè fara mọ́mọ́ o. ká máa lọ. bó wà kù sí. kábíyèsí ká máa lọ. ẹ̀yin olóyè. ẹ máa lọ. kábíyèsí o. bàbá bá ṣe tó bá tún bá mi tọrọ rẹ. kábíyèsí ìràwọ̀ ọ̀sán nílé yìí o ó sì tó wọn àpérò fún ọmọ rí wọn. àfọ ò tí ì kó lórí àga ìwàásù ọmọ alékéwú ti ń jíwó ara wọn ṣé ẹ ti rí nǹkan kábíyèsí ẹ̀yin lẹ fà o kábíyèsí ẹ̀yin lẹ fà o ẹ gbé wa lé ẹ̀yin abọ́bakú ẹ gbé wa lé lọ́wọ́ pọ́jú. wàhálà ẹ pọ̀ jù nígbà táwọn wá àbọ̀bakú ọ̀ ṣe jáde àbí kò mú kan nínú ọmọ rẹ kó wá jà àbọ̀bakú ó ṣe wá nìsín tó wá ń fi ọ lé mi lórí. àbúrò mi sá lọ ni bí a bá pẹ́ kọ̀ sá lọ ni onímọ̀ fẹ́. kí ló bá bu ẹ̀ sáko tó fi lu bàbá rẹ̀ lẹ̀ kí ló bá bu ẹ̀ sáko yìí. ọlọ́dún ẹ̀ wá ń ti sí mi àmọ́ tí yóò ṣe wá jẹ abọ́bakú. kábíyèsí ẹ̀sìn ìtẹ́kẹ́sì ṣe ó kó sí ilé mi. irú ọ̀rọ̀ wọn ni wọ́n ń jà lẹ́nu yìí. imú mú mi fún wọn náà imú mú mi fún wọn náà. kábíyèsí imú mú mi fún wọn náà. olúwa mi ìsàlẹ̀kùn mi ń dàrú fún mi wọ́n lọ nínú. olùkọ́sì bàbá ọ̀sùnkù lẹ́yìn tó wà wọlé. kò bàjẹ́ lójú àwọn bàbá ńlá wa kò má ṣe bàjẹ́ lójú wa ó dọwọ́ alálẹ̀ ó dọwọ́ ẹ̀yin amòye. máa ṣe o nílùú àríkọ́gbọ́n o máa dé alẹ́ àtọ́ máa ṣe o máa ṣe o. kí ọmọ wa lọ àbódìgbà tí gbogbo àfin bá jí kọ́ ọmọ ohun tá a ṣe ti lé fi jó kí ló dé tó ń kìn sọ́dìgbà tí ìyọba bá kẹ́ ẹ mọ́ bí àbí síbẹ̀ ẹ̀ẹ̀mejì là ń ríra lọ́sẹ̀ ṣé wàá di kúnkún rẹ̀. ṣe yọ ṣe tá à ń yọ ṣe yóò dá ó dìgbà tó wáá dọ̀ olóyún dé àjọ sọba di aláìní olórí láàfin ó dẹ̀ náà kan lé òsì fọba tí ò nílò kájọ máa gbádùn eléyìí òun ló ń dùn yìí ó dẹ̀ ṣe ń dùn mí àbí kí n máa jẹ́ lójoojúmọ́ ilé tí wọ́n ń ṣẹ̀ sí lọ́la àwọn ṣẹ̀ sí lọ́la tún jẹ́ àwọn ṣẹ̀ sí lọ́tún la máa jẹ́ àwọn ṣẹ́ síjọ́ kẹ́yìn máa jẹ́ ìlú máa jẹ́ lójoojúmọ́ kan kò sí léwọ̀ kò sí léwọ̀ ń bẹ̀ ṣé tó máa gbádùn ẹ̀. nígbà tí mo dẹ̀ gbé báńkù mi láti báńkù kọ mi nǹkan ní ráyè ilé ẹ̀mí bíbá yìí ló fẹ́ máa gbé mo máa fa báńkù mi yó. ọ̀rọ̀ kan ló ń gbómi lójú sì ń ṣe ní kàyéfì wọ́n ṣe ní ilé ojú sí mi. ẹ ṣáà wò. tó bá dọ̀gànjọ́ òru wọn kàn máa rí i pé nǹkan kan kọjá fèrè kí n tó ti sọ pé yóò kọjá fèrè bí èèyàn ní wá ń kọjá ni o lẹ́ranko ni o bálùjọ ọ̀nà ni wọ́n mọ̀ ó ṣàtìtójọ́ mẹ́ta tí mo ti ṣàkíyèsí òun bá ní kí n pè kí n tó ọ létí. Yorùbá bí ọjọ́ mẹ́ta sí mẹ́rin. bó ti ń ṣẹlẹ̀ láti bí ọjọ́ mélòó kan ni mo kàn fi sá ọjọ́ mẹ́ta ṣàpèjúwe ni láti bí ọjọ́ mélòó ni ló ti ń ṣẹlẹ̀. àwọn làwọn wọlé fìlì ajáde fìlì àwọn wọlé fìlì ajáde fìlì Yorùbá ẹ̀ sùn. abiyamọ yìí sùn abiyamọ gbọ́dọ̀ sọ sọpárà wọn jí wọn gbàdúrà
mo ṣe gbogbo ohun tó bá yẹ kí n ṣe torí rẹ. bó ti wà lórí ọba mo gbọ́dọ̀ dákẹ́ tọ̀sán tòru mi mo gbọ́dọ̀ wà lórí ètò ni. ìyọba mo gbọ́dọ̀ sún ìyọba ọkọ mi. ẹ mọ̀ pé ìní ẹ̀yin láwa ń bí inú ààfin ìlú la máa ń bá sọ̀rọ̀ ńbẹ mo jẹ́ máa pa kúrúkúrú bọ̀ inú ìyẹ̀wò yín mo wà ẹni ń bá yín sòtọ́ ìjọba tó bá ti ń di pé èèyàn lóhun sùn ó wá ń kó fìrì iṣẹ́ ọwọ́ mólì ni ṣé kì í ṣe pé ẹgbẹ́ mólì ò ń jẹ́ kí èèyàn lóhun sùn orí ìyá kan máa tóbi ní wà. wọ́n dàpọ̀ mi ò sọ fún wọn pé mi ò lóhun sùn mo máa ń sùn bí bá sì ti jí wọn ṣètò gbogbo àdúrà tí mo sì fún wọn tún sùn padà ṣùgbọ́n àsìkò tí n bá sùn pé kí n sùn yẹ báyìí wọn ò rí tí kìíní náà kọjá fèrè. nǹkan tí mo sọ iṣẹ́ ọwọ́ mólì ni èyí ní sùn wọ́ra tí wọ́n bá sùn ọ̀ṣẹ́ tó wá dàbí wọ́n sùn 30 minutes ní iṣẹ́ ọwọ́ mólì ni ìyọba ṣé kò ń ṣe pé ẹ mọ Fàrúkù. ọgbọ́n èmi ò mọ gbogbo tó ń sọ ṣé bí ti rí lọ́dọ̀ mi kọ́ ní rí lọ́dọ̀ ìwọ ò rí nǹkan kan tí kọjá lọ́dọ̀ rẹ rárá. èmi ò rí nǹkan kan èmi bá ti sùn ó tó òwúrọ̀ ọjọ́ kejì bẹ́ẹ̀ ṣe wọ́n rí fìrífìrí yìí ṣé kì í ṣe pé ìjọba ń dọ́dọ̀ Fàrúkù olórí burúkú lọmọ Fàrúkù ń ayé Fàrúkù ti bàjẹ́ o ọjọ́ ọwọ́ rẹ̀ tóbi gan o tó bá dàbí pé ọjọ́ ọwọ́ Fàrúkù fẹ́ wúwo jù fún yín ìjọba ẹ̀ lọ́dọ̀ Sodiq o. gbogbo èyí tó wá ń kà lẹ́yìn kò yé mi ẹni tí ń kọjá láàfin ẹni ẹ̀ tí ẹ mọ̀ bí èèyàn ní bàjọ́ nìyẹn mọ́ náà bí ọ́. nǹkan tí mò ń sọ náà nìyẹn ẹnì kókùn kọjá láàfin mólì ló máa ń ṣiṣẹ́ burúkú ó mọ̀ dàbí pé ẹ rí nǹkan kan iṣẹ́ ọwọ́ mólì ni ìjọba màá ṣe ìdílé láàrin olórí burúkú lọmọ Fàrúkù yẹn ó fẹ́ pààyàn wá fún mi àwọn olóyè ń dóde mi láàfin ẹ máa retí ìdílé àmì ìjọba. òun wá ń báyìí lórí ayélujára lóhùn ewu tèmi tètè dé lánàá ló dáa ọlọ́run bá ń kápá gbogbo tí máa ń rìn lórí kiri lórí ẹ̀yìn àfihàn ọlọ́run. ọ̀tún kábíyèsí mo wà pẹ̀lú yín mo kú mi. ẹ̀ka wò pé lẹ́yìn mọ̀ pé kí sóbì àwọn tó dé wò. olúgànbí là á ké sí i. bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ ti fi ilẹ̀ tí ì bá tún sọ kankan bẹ́ẹ̀ mọ̀ kí n kàn sí ẹ fi nǹkan sí i. ìyẹn jẹ́ kùsọ́mọ́ kábíyèsí wọn mọ̀ bọ́ ṣe tẹ́lẹ̀ ṣe. ìjà balógun lẹ̀ báyìí balógun lẹ̀ àwọn ọmọdé ìjà. ṣé ẹ gbóòórùn ni òórùn àká ti gba tá. irun wa mo ti ń fi mú gbóòórùn àká. ẹni tó ń gbéyàwó bọ́ wa bá ń ká mi. àwọn ọmọdé ìjà ẹ bá gbá kára. ìyálóde kẹ́kọ̀ọ́ sí o kẹ́kọ̀ọ́ sí lápò ní abájá kàbí ọba jẹ́ kọ̀ọ̀kọ̀ pé o. ọlọ́ba lóbi abọ́ba ìtì ọ̀gẹ̀dẹ̀. àsìkò sí lálákàn tó lọ sókè tí ìwádìí. kò sí. àmọ́ ayé tó fẹ́ wá máa jẹ yìí kì í ṣe irú ayé bẹ́ẹ̀ ayé tó yẹ kọ́ bá ọmọ jẹ ní pé lábọ́bá kú fẹ́ máa jẹ ní ìlú kó tó di pé yóò máa gba fìlà lórí àwọn olóyè. wọ́n ti dá káàtó. ṣé wọ́n ń kẹ́kọ̀ọ́ bọ̀ ni. àwọn ẹ̀kọ́ ń bọ̀. àwọn kò bọ̀ o. wọ́n kẹ́kọ̀ọ́ wá ní o. ètò àti sẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní gbèsè eléyìí náà. kátà ti jẹun. kátà ti jẹun kọ́ ní ilé ìjẹun jẹun. wọ́n sì wà ọmọ fẹ́ o. ìwà ṣàwọn kátà ti jẹun òsì. àìrú kínú. bóyá tó ní kí wọ́n jẹun látàárọ̀ ní àpò mú ọ̀dọ́ lẹ́gbẹ̀ẹ́ ó ti láta. ó láta. ẹ pẹ̀lẹ́ kábíyèsí. ẹ̀yin ìlàrí ayé lórúkọ yìí tó fún sọ̀rọ̀ ọdún náà wọn. wọ́n bọ́ mi wá. ẹ náà mo sọ pé kéèyàn bẹ́ẹ̀ bá jẹ́ náà bí ọba mú mi pè pé ẹ gbọ́ mi wá ìlàrí. kábíyèsí. ẹ gbọ́ mi wá. kábíyèsí. ìwọ lẹ ń tó tẹ̀ láyé nínú tẹ̀ jó. kábíyèsí. kábíyèsí. sẹ́yìn ti tẹ̀lé lọ́mìí dérí ni. ẹgbà mi ṣé kò sí o ẹ dákun bóòlù ti rí. Abọ́bakú kò sí wàhálà ti wà. bóòlù ti ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ gangan. ó ti kú rẹ́kẹ́ kábíyèsí ti gbé kúrú gbàjà. ọba aládé gbé kúrú gbàjà
kábíyèsí dá ọ̀daràn yéé mọ̀dáràn o ọmọ òdìbò ọmọ ló Frank o ládùúrú ìgbìyànjú mi èmi àtọ́ba gẹ́gẹ́ gbìyànjú kẹ́mi ẹ̀ bá lè bá a tọ́jọ́. kábíyèsí ọba láyé ètò tá a ṣe gbẹ̀yìn ká tó bọ́ sí ìdílé torí lè láti kágbá ìyàwó yín tá a pa àìbọ̀rí fún yín ni a ṣe fẹ̀mí rẹ̀ mí ọjọ́ orí ìyàwó yín tó kù tọ́ yóò lò láyé ẹ lò mọ́ tiẹ̀ ẹ ní kánjú kú ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní jẹ́ ti gbogbo iṣẹ́ tán ti parí ni wọ́n mọ̀ pé wá síwájú yìí èyí tí ó kó bá yín ò ní ìyálé yìí kábíyèsí ọba ló ayé o èyí tá a fẹ́ ṣe òun la ṣe gbẹ̀yìn a sì ká gba gbogbo ètò ọba yín kábíyèsí ẹ má gbàgbé ń pé èpè tí arúgbó sẹ́kẹ́yìn tó fi jáde láyé náà ń pè lébù má bá wẹ̀ lórí àpáta sóòrò kò ní sàn o kódà ẹnà ẹsẹ̀ yín ọ̀tún ẹnà ẹgbẹ́lẹ́dà yín sọ tẹ́ ẹ bá fẹ́. ikú ṣe èdè ikú dàbọ̀ bọ̀bọ̀rí bọ ikú ṣe dé ikú dàbọ̀ bọ̀bọ̀rí bọ òjògbólùkẹrẹ akáràlù pápá òjògbólùkẹrẹ akáràlù pápá ológun dúdú mìrìmìrì ológun dúdú mìrìmìrì arúgbó olúfẹ̀ ẹ̀ ti rúṣẹ́ pẹ́ arúgbó olúfẹ̀ tí kàkísà lọ. irú kí wọ́n ní ká gbélé ìbáyìí ní ìsìn. èèyàn lálẹ́ ilé ibo lójú yín wà ọba tó yẹ kẹ́mi rè ó kùn ó gbèkú jẹ lọ́wọ́ ẹ bọ́ra láì lọ́jọ́. ọgbà kọ́dà kò jẹ yọkàn méjì ló bá jẹ pọ̀ lẹ́ẹ̀kan náà. ẹ mọ́ bínú nígbà ẹ bá mi sọ̀rọ̀ ẹ lọ́ba jáka. aka lọ jẹ èmi gan ni mo gbé fún wọn àjọ jẹ ni. sórí ó kù díẹ̀ kan kẹ́kọ̀ọ́ wọlé bàbá bẹ̀rẹ̀ sí ní dúdú Ọlámídé èmi ti ń béèrè pé kí ló ṣẹlẹ̀ kábíyèsí àwọn jó àwọn máa ṣe tán máa ń jó ilé mi rò pé báyà bèsì jẹ ń bá wa ṣe àwàdà pé bóyá ló dùn ni. ọba jáka tẹ́tẹ̀lé ni kábíyèsí pẹ́ jẹ̀kú ni. ọba jáka. sọ lélẹ́yìí o wọ́n ní bẹ́ẹ̀ yàn máa gbẹ́ kòtò ọ̀tá ká má gbẹ̀jìn ó ṣe é ṣe kọ́ rẹ̀ ni ó kó síbẹ̀ òkú tó kú sóko la ní òkú dá àwọn tó lọ rùkú wá tó gbòkú kọjá ilé kí ni ká pélé ìní ìsìn. ọba òdì ìdí ọmọlé kankan lé ẹni ní ìta ni ṣé pé kábíyèsí ní gbàrú ń di ìyàwó mi. ọ̀fà tí wọn náà ta ti wá padà sọ́dọ̀ rẹ báyìí ní ìsìn. ṣé mo mọ̀ pé ọ̀dọ̀ ọba ní ọ̀bọ̀ sí ni. ó ti yíwọ́ náà nù ẹkú palẹ̀mọ́ ní ọ̀dọ̀ yín o. èkí náà ń palẹ̀mọ́. kò sígbà tí wọn ní sọ jíkà lọ́dọ̀ tí yín náà bá kú lọ jẹ́ wọ́n sọ jíkà lé yín. ìwà lọ́kàn. lóríire kan. oríire kí lọ́kàn. kábíyèsí ti kú kọ́ palẹ̀mọ́ ni. tó bá dáná àwọn aṣọ kò tètè pín fún ọmọ yóò gbé ọmọ bu mọ́lé. ọ̀tún ṣe bíbí ẹ̀gbọ́n lẹ jẹ́ sí mi.
àfọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ẹ̀gbọ́n kẹ̀ ṣé ìbọ̀dẹ̀ ẹ̀gbọ́n rẹ ni ń wọ iṣẹ́ ẹ̀gbọ́n rẹ ṣe àwọn ti yẹ̀yẹ́ mi láàfin láìmọye ìgbà. gbogbo ìgbà ti kọjá ọmọ ọ̀sánì tó dúró oníkàlà. ohun tútù lọ́kàn ní ìsìn ẹ̀pà ògbóró mọ́. bàbá wọrùn wa dáadáa méjì ìlẹ̀kẹ̀ wa. méjì ni ìlẹ̀kẹ̀ balógun. ara kan fúnra wa ìlú ló lélẹ̀ eléyìí nira fúnra mi. ó ti di méjì àṣà. ṣe bó sọ pé ó jẹ̀yà lóde ọgbà lẹ̀kẹ̀ lọ́rùn. bàbá lóde lò ó. ẹbẹ yìí bí mi lọ́mọ. ẹbẹ kí ló ń bẹ ní ìsìn náà. ẹbẹ mọ̀ ń bọ̀rọ̀ mi ní pé èmi ti gbóyè àbọ̀bà kúnlẹ̀ tipẹ́ balógun ni mò ń jẹ. ìlẹ̀kẹ̀ bí ilẹ̀kọ̀ balógun. sẹ́yìn ní sẹ́gun náà gá sí àwa ló mú sí lára ó mú sí wa lára nígbà kejì àná tá à ń bọ̀ sọ̀rọ̀ tó à ń jẹnu yẹgiyẹgi bí wèrè pọnmọ ní àhìn kí ló fi mí wé tán. ẹ wo inú ilé ẹni láti ń jẹkútẹ òdòdó. balógun aríkú yẹrí mọ̀ ṣe o. balẹ̀ gbọ́n rẹ̀ ẹgbẹ́ ẹnu wò ṣe mú ti jẹ tó tó kù. ẹ kò bí mi náà wọ́n dì mí mú o sọ kó kú wọ̀ sọ̀rọ̀ bó ti lò kú kábíyèsí ti kú o ti kú òkú ayé lásán tó rí ìṣòro balẹ̀ gbọ́n rẹ̀ olóògùn kú ọ̀rọ̀ o ti tẹ̀lé ìṣẹ́mọ̀ lọ́rùn ó mẹ́tẹ̀. mo ti sá mọ́ yín lọ àmì dùn èmi tí mo bẹ̀ yín tẹ́ gbọ́ ẹrú kú já mọ́ yín lọ ẹ̀ ní sóríire. ilẹ̀ sún ilẹ̀ máa bẹ̀ yín ẹ má jà bọ́pá kú ẹ nílá ayé mélòó mo ti jẹ ayé mélòó mo jẹ. èyí ò bá ń ṣe tẹramọ́ torí kò sáṣe gbé o. Bàbá àkúwò ẹni ò máa sí ọmọ bá ikú ẹni ò mọ sa òjì ọlọ́bẹ̀. bàbá àkúbè sá ó yẹ kẹ́ mọ̀ pé kẹ́yìn náà bísí gbogbo àṣẹ bísí ń bí ni ṣé ń sùn ni. àìláwọn olókùn kan náà ni mò ń dá lónìí. ẹ lọ sí géètì fún wọn. sọ́ọ̀ kan tó ti dé ni. àwọn mẹ́fà ló dé. ọdẹ àbáhùn wọn lọdẹ àbáhùn ọyẹ ẹ bọ́lẹ̀ ẹ má bọ̀. ẹ jẹ́ kó máa pè bọ́ báyìí. ẹ rọra o ẹ rọra o ẹ rọra o ọ̀ya ẹ máa bọ̀ báyìí wọ́n ní ẹ máa gbé bọ̀ báyìí. arúgbóyọ̀ náà lẹ́ ń pè é mò ń bọ̀ mo ti ń bọ̀. ikú dá yìí sí ó yẹ kó o lè bá wọn mo ti ń bọ̀. Mr. Arókùnrin àbí kí ló pè yín? ebi ni madam. àti dancing ibo ilẹ̀ ọ̀rẹ́ ìsílẹ̀ fún wa. ikú dá yìí sí jọ ibo la pèsè fún. àwọn tí wọ́n dìmáàndì fún ilẹ̀ gbígbẹ́ lè ní pọ̀ ó dà pé. but mo ti pè yín lórí fún ilẹ̀ ti gẹ́ẹ̀tì ibìkan rẹ́dì fún wa ó ń dà báyìí. kò sígbà tẹ débi tójú máa tì yín always available. bẹ́ẹ̀ni fún àwọn kọ́sọ́mà wa tó ti yé yín ẹja lọ bẹ̀. ẹnì sún bẹ̀. tí ìkọ̀kọ̀ bá ṣe rọ́pọ̀ mi ọkọ mi ó máa tẹ̀lé ó ya wèrè ni gbogbo eléyìí tó sọ yẹn tiẹ̀ ni ó ti gbàgbé eyín tó lẹ̀ bí ìyá méjì tí orí bó ṣe fẹ́ nínú ilé yìí bẹ́ẹ̀ ló ṣe fẹ́ ni wọ́n fẹ́ mi ní ṣúlọ́kà wọ́n dá lórí mi tó wà ní. ó lóun mọ ibi tí ọ̀rẹ́ mi ti pàdé ẹ̀yìn àgbákò obìnrin wọ̀nyí. kẹrí pẹ́ṣọ̀ tẹ́ béèrè yẹn ọ̀dọ̀ wọn ni kò lọ. ta ló lè fi pósì sí mi jẹ. sọ̀rọ̀ yìí close mọ́ nǹkan tó kù fún mi láti find out nìyẹn. iṣẹ́ tí bá ti wà pẹ̀lú yín wọn ò ní dé mi mọ́lẹ̀ mọ́. bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n wà pẹ̀lú yín. ọlá lórúkọ mi àwọn ẹlòmíì máa ń pè mí ní ọ̀rọ̀ àwọn ẹlòmíì sì ni ìgbéga ni wọ́n pè mí. a jẹ́ wípé ọlá wà mí nínú. ṣé wá ráwọn obìnrin méjèèjì bí wọ́n ṣe jà títí dọjú alẹ́ ayé wọn ni. tí ẹ bá ti lé lẹ́yìn pò ní ọkọ̀ bá ti padà bẹ́ẹ̀ mọ́ èyí sí i. ìyẹn ọ̀gá tó bá yá ẹ wàá gba ibi tó ti wá lọ ó ní aṣẹ́wó. ṣé mi nìkan mọ pọ́lẹ́sì àdúgbò yìí tẹ́fẹ́ kó wíṣítà bí ọmọ ọjọ́ mẹ́jọ. kí ni bò dájú káni fún lẹ́mọ̀ yìí méjèèjì tó ń pè àárọ̀ ọ̀sán ìjà ilé tí ọkọ yìí ni mo ṣe bẹ̀rẹ̀ ẹni bí ọsibítù rẹ̀ tó ń pariwo. àwọn méjèèjì bẹ́ẹ̀ ṣe wò wọ́n yìí kò ṣe é mọ̀ ní wọ́n. wà lọ́rọ̀ abẹ́rẹ́
ọwọ́ yín ló kù sí i. Baálé mi ti gbàbọ̀dé. Baálé mi ti gbàbọ̀dé. Bẹ́ẹ̀ni mo gbàbọ̀dé ni bí wọ́n lọ gbàbọ̀dé ni ẹnu ẹ̀ lájọ wà. Ilé yìí. Ọba ń kí yín o. A padà sí ibú ńlá lèyí o. Àbí kábíyèsí ti lọ ṣàfọ́fà síbi kan. Àrífín ńlá pátápátá gbà ní o. Fi wọ́n lẹ̀ ìyálóde. Idà ọba ń jó wìrìwìrì. Bẹ́ẹ̀ bá ṣọ́ra yóò bẹ́yìn lórí nílùú yín. Ara ń dẹ̀mí wíre o. Ṣé tá a bá fóògùn dánmọ̀ yẹn ni wò? Ọmọ ọba kan ò ní bẹ̀rù. Ìyá mọ̀ jẹ́ o. Ògùn gbọ́ yìí. Tó sì lọ. Níbo la gbọ́dọ̀? À ń lọ ìlú mi àfẹ́ lọ sàrí. Àti ìdámọ̀. Ìlú ọ̀dẹ́rà péré ogun. Mo fẹ́ lọ fún ẹ lógun. Ẹ ṣe. Nǹkan yan. Òjò ti pé eégún lóde òde ò dáa. Òjò wo ni ń pe eégún tó di òfin dáa? Ṣé wọ́n sọ fún yín pé ẹlẹ́ lóògùn ọ̀ ń tàn yín jẹ? Wọ́n sọ fún yín pé alágídí òun ọ̀gá ló. Wo ààbò ẹ̀mí rẹ ni mo wà fún. Tó o bá sí lákàtà mi ń kó ló lè sí ọ láàrin ìlú. Sọ̀rọ̀gẹ̀rẹ̀ tó ń wo yìí tó kàn fojú tẹ́ńbẹ́lú sórí yìí tí ò bá ti gbò. Bí eléyìí. Bẹ́ẹ̀ kò rẹ́ lómi bí ó bá di ijọ́ méje kò mọ̀ gbẹlura láàárọ̀ lọ́sàn-án lálẹ́ sórí tìsàlẹ̀ yóò kàn wọ́n dìde. Yéè! Àbẹ̀ní tewé tegbò. Àbẹ̀ní ti sá lọ. Yéè! Ọ̀gùn ti yọ̀dà! Ọ̀gùn yẹ! Ọ̀gùn! Ọ̀gá tó lónìí, ẹ mọ̀ ṣe. Mo dá mú, mo fẹ́ tó bá mú lónìí. Kí lè mú ọ? Yéè! Ọ̀gùn! Bílẹ̀! Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Bílẹ̀! Ẹni o máa sí ọmọ báyìí kú, ẹni o máa sa ojú yọ lọ́bẹ̀ o. Àríkú yẹ̀rí ó láàfin o. Àbọ̀bàgù, àbọ̀bàgù, àbọ̀bàgù. Kò bàjẹ́ lójú àwọn bàbá ńlá wa, kò má ṣe bàjẹ́ lójú wa. Ó dọ̀wọ́ alálẹ̀, ó dọ̀wọ́ ẹ̀yin amòye. Máa ṣe o ìlú àríkọ́gbọ́n o máa dé aléyàléyà ó máa ṣe ó máa ṣe.